tó ní agbára kò dẹ̀ kì í ṣe nǹkan tó ẹ pàwé pé kí ni ẹ kí ló jẹ́ kì í ṣe àwọn ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ èyí tó mú mọ́ o kò ṣe níbẹ̀ kò dẹ̀ ṣe pé bí wọ́n ń gbà tó sick la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ relationship wa kí ọlọ́run ọba kó bá mi fi ọ̀run kẹ́dùn ní kó bá mi fi ọ̀run kẹ́dùn ní ní ìgbà tí èmi àti ẹ̀ kọ́kọ́ wà ta break ìgbà tí mo máa padà rí dùnúní ló jẹ́ kí n padà rí bàbá Sùwé pé sick nílé ọ̀rẹ́ wọn tó ń pè ní Vice Aláfẹ́ dùnúní ló lọ gba certificate ń bẹ̀ lọ́dọ̀ Aláfẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá mi ibẹ̀ ni mo ti wá jókòó wọ́n wá sọ pé press ń bọ̀ wọ́n rò pé press wo ló ń bọ̀ nígbà tí mo máa bojú ẹ̀yìn mo rí pé òun ni omi bọ́ lójú mi with the situation of the condition tí mo rí yẹn omi bọ́ ní ojú mi mo sun ẹkún ọtúrà wà ń bẹ̀ Abíọ́dún ó wà ń bẹ̀ ọtúrà ló wá ń sọ fún mi pé àǹtí ẹ má sun ẹkún mọ́ nǹkan tí press nídìí ni ẹni tó máa tọ́jú ẹ̀ mo nílò lẹ́tọ̀ yìí bí mo ṣe tún padà wọlé lọ mo rí ọ̀rẹ́ wọn tó ń pè ní Aláfẹ́ yẹn Aláfẹ́ náà sọ fún mi pé bíbí lọ́kẹ́ ẹni tó máa bá àwọn tọ́jú ẹ̀ làwọn ń wá mo dẹ̀ lókè mo ní nìkan ni máa tọ́jú ẹ̀ Ọlọ́run ló máa bá mi tọ́jú ẹ̀ kí Ọlọ́run ọba kó ràn mí lọ́wọ́ láti ṣe kì í ṣe ọkùnrin tó ń ta obìnrin nu ẹ torí pé everybody náà ló mọ̀ pé bí press ṣe wà yẹn kò fi obìnrin ẹ̀ báyàn ṣeré mo rántí ìjọta wà nínú pálọ̀ ó ṣe nǹkan kan bí mi ni mo wá lọ sísàlẹ̀ mo lọ jókòó sí pálọ̀ ẹ̀ sàlẹ̀ nígbà tí máa padà gùnkè ó ní bo ni mo ti bọ̀ ó ní mo ń bọ̀ láti pálọ̀ sàlẹ̀ ó ní pálọ̀ sàlẹ̀ wọ́n ti wà bí yàrá dírẹ́fà inú bí mi ń jọ yẹn ìwà kí ló ti ẹ̀dẹ̀ wá dé ara ẹ̀dẹ̀ gbóná débi pé wà tí máa bá dírẹ́fà jowú ni èmi ò lọ́wọ́ yàrá dírẹ́fà o síbẹ̀ kò ń fi obìnrin ẹ̀ báyìí ṣeré it's not kind of man tó yẹ pé máa wò pé kí ni obìnrin jẹ́ kò ń ṣe o ní tèmi o ó ṣẹ́rìṣì àwọn ìyàwó ẹ̀ ó ṣẹ́rìṣì obìnrin ó dẹ̀ ṣẹ́rìṣì ẹni tó gbé sínú ilé pé èèyàn ń tọ́jú èèyàn ó ń gbìyànjú níwọ̀nba nǹkan tágbára ẹ̀ ká gbogbo ìgbà tó wà nínú àárẹ̀ èmi pẹ̀lú wọn jọ wà for 24 hours ni kódà gan kì í ṣègbà tí ó ṣe àárẹ̀ láti bẹ̀rẹ̀ ìfẹ́ wa a ti wà kó tó di pé wọ́n ṣe àárẹ̀ a kàn ní break láàrin yẹn ni ṣùgbọ́n àwọn kan ló tún gbé wa padà ká tún pàdé tí mo rí wọn nínú àárẹ̀ yẹn wọ́n ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé á dín ṣẹ́rí gbogbo tẹ́sì àyẹ̀wò tí wọ́n ṣe fún bàbá Sùwé ní hospital kò sí traces of pé cocaine bẹ́ẹ̀ mọ́ nú bẹ̀ kódà gbọ́n tó ṣe l'Amẹ́ríkà gbogbo ẹ̀ pátá ó wà lọ́wọ́ mi nínú ilé kò sí traces pé wọ́n sọ pé cocaine bẹ́ẹ̀ mọ́ nínú oríṣiríṣi náà la gbọ́ ṣùgbọ́n ta ló fẹ́ sọ nígbà tí wọ́n pè pé ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ sí bàbá yìí kò sí nǹkan tó jọ pé cocaine bẹ́ẹ̀ mọ́ nú o test go carry out kódà gan agbọ́pọ́n sọ pé àwọn ìjọba fún ní owó kan tẹ́nìkan fún wọn fún ní anything a rí àwọn human rights tí wọ́n pè mí láti Àbújá pé ká máa bọ̀ ní Àbújá pé àwọn máa fight owó yẹn jáde ṣùgbọ́n kí la fẹ́ ṣe nígbà tí ààrẹ ní support wa pé ká lọ síbẹ̀ àdẹ̀fẹ́ jẹ́ àfẹ́ṣẹ́ ìjọba kó má dàbí pé àwa la tún dá wàhálà alẹ̀ kò sí nǹkan tó jọ ọ̀rọ̀ cocaine bẹ́ẹ̀ kò dẹ̀ sí nǹkan tó jọ pé ìjọba fún ní owó kankan nígbà yẹn ní ìgbà tí a ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn náà ní aṣọ gbogbo wa Yorùbá náà ló sọ pé ènìyàn láṣọ mi ṣe ti yé àwọn èèyàn tí a rí ní àkókò yẹn a rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nídìí iṣẹ́ tíátà tí wọ́n dìde sí wa ṣùgbọ́n bí tí a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn òun ni ọ̀dọ̀ Kọ́lá Olóòtú ibẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn bàdẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn bẹ́ẹ̀ lọ́n fún wa ṣe Ọlọ́run gbà fún wa kó tó di pé àwọn èèyàn wa náà nídìí iṣẹ́ orí ìtàgé wọ́n dìde lọ́tún lọ́sì láti ràn wá lọ́wọ́ láti pe àwọn èèyàn ńláńlá láti ràn wá ní ọwọ́ àwọn bíi Báyọ̀wá àwọn bíi Yẹ̀mí Fábíyì àwọn bíi Thompson Ẹlẹ́ṣọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn la rí ní àkókò yẹn tí wọ́n dúró tì wá àwọn bíi Latin àwọn nígbẹ́ president Tampan àwọn náà wá àwọn ọ̀gá Jídé Kòsọ́kọ́ ọ̀gá Bello gbogbo wọn báyẹn Ṣókótì every one of them ni wọ́n dìde láti gbé wa lọ sí LUTH ní time yẹn wọ́n bá wa pe Minister of Health tí Minister of Health sọ pé kí àwọn president wa kọ́ máa gbé wọn lọ sí LUTH ńgbà yẹn wọ́n lè gbé wọn lọ sí LUTH wọ́n tọ́jú wọn wọ́n rí ìtọ́jú náà wọn gbogbo wọn náà dúró fún wa ó tó kéèyàn dúpẹ́ lọ́wọ́ wọn ṣe ti yé èmi ní ìgbàgbọ́ pé àsìkò ọpẹ́ yẹn tó bá tó gbogbo àná la máa dúpẹ́ lọ́wọ́ wọn mò ń fi àsìkò mi fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì wá ní ìgbà yẹn tó dúró tì bàbá Sùwé tó dúró tì gẹ́gẹ́ bí èèyàn
wípé àwọn rẹ́dì láti pé kí ẹ̀mí ẹ̀ má sọnù ní àsìkò yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí wọ́n dìde ẹ̀mí ò sọnù, ṣùgbọ́n Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà, kò sí agbára ta fẹ́ sà. ìdí Ọlọ́run ọba kó bá wa tẹ̀sí afẹ́fẹ́ rere, kó bá wa mú iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú ẹ̀. irun tí wọ́n ń jẹ lájòlé ọ̀run òun ni kó máa bá wọn jẹ, torí ta bá ní má jẹ kòló wọ́n á jẹ kinní kan, tí ò bá sóúnjẹ ní nǹkan gẹ́gẹ́ bí òwe tóun náà máa ń pa, gbogbo nǹkan bá ń jẹ lájòlé ọ̀run òun ni kó máa jẹ. kọ́lọ́run bá kó bá wa tẹ̀sí afẹ́fẹ́ rere, ilé àti ọ̀nà tó fi sílẹ̀ kọ́lọ́run bá wa dá wọn sí. àwọn ọmọ ẹ̀ kọ́lọ́run ṣe wọ́n ní ọ̀kan, kó fi wọ́n ṣe ẹ̀rí ara wọn, kó fi wọ́n ṣe ẹ̀rí ara wọn, kó má dìpẹ́ ìgbà tí bàbá wọn lọ tán ní àìdè àìyedè wà láàrin wọn, kó bá wa ṣe wọ́n ní òṣùṣù ọwọ̀, kó bá wa ṣe wọ́n ní òṣùṣù ọwọ̀, kó dá wọn sí tọmọtọmọ wọn, kọ́lọ́run bá wa dúró tì wọ́n. iléeṣẹ́ Wisdom ètò tẹ́ gbé kalẹ̀ yára pé ètò tó ṣe àwọn òṣèré ní àǹfààní ni. A dúpẹ́ lọ́wọ́ yín o, iléeṣẹ́ Wisdom, iléeṣẹ́ yín ò ní jóná. Gbogbo ìdáwọ́lé yín tẹ́ fi gbé iléeṣẹ́ náà sókè á túbọ̀ máa gbèrú sí i. Ọlọ́run á bá wa dúró tì yín o. Wisdom o. Orúkọ tèmi ni Gbadé Ògúntóyìnbó, àwọn èèyàn máa ń pè mí ní Aláfẹ́. àwọn èèyàn kan mọ̀ mí tẹ́lẹ̀ sí Balógun Ọlọ́ta. Ṣé èèyàn kan lè wọ̀ bọ́ lórí igi ni? Kò sẹ́ni tí wọ́n bí tí wọ́n tàbí tí ó wà lóde ayé tó máa ní òun wọ̀ bọ́ ni wọn bí òun nígbà tí ì ṣe àjọ̀nù. Eléré orí ìtàgé lèmi náà tí àwọn èèyàn mọ̀ sí Balógun Ọlọ́ta bí mo ti sọ lákòókò. Ṣómóyè Olúdọ̀tun òun ni ọ̀gá mi. Kí Ọlọ́run kó fi oríjì, ó ti di ẹni tó ti jẹ́ pé Ọlọ́run. Èmi náà jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré gẹ́gẹ́ bí ẹni tó dá tiẹ̀ sílẹ̀. Èmi àti King Babátúndé Onídìnà a jẹ́ ọ̀rẹ́, a tún jẹ́ bí ọ̀gá sí ọmọọṣẹ́ lórí oyè. Nígbàtí a máa mọ́ra, a fẹ́ ṣe oyè ẹgbẹ́ ńgbà náà. Ìgbà yẹn èmi ti ń jẹ oyè ní state level káwọn tó dé, àwọn sì wà ní local level ńgbà yẹn. Bí kẹ́kẹ́ ọ̀hún pé lórí oyè mo fìgbà kan jẹ́ ọ̀gá wọn tẹ́lẹ̀. Nígbà tó yá wọ́n di ọ̀gá mi nípa láti jẹ́ pé àwọn ni governor, èmi ni treasurer. Ṣùgbọ́n kìíní kan ni mo kọ́kọ́ rí inú ọ̀rọ̀ yìí nígbà tí mo fẹ́ lọ fún treasurer. Ó wá sí àdúgbò mi ní Kòsọ̀fẹ́ local government ni mo wà nígbà yẹn. Ó wá campaign. Àwọn local mi wá ní Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ kìíní kan Balógun Ọlọ́ta ó ṣe ń lọ sí second time ó fẹ́ ṣe lọ ṣe treasurer. Ó pèdè kan ní ok òun ò tí ì ní treasurer, òun ò dẹ̀wò pé nìkan lọ fún treasurer, ṣùgbọ́n tí ẹ bá mọ̀ pé Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ yìí bá fẹ́ lọ fún treasurer, ẹni kó kọ́kọ́ lọ ṣe àkáǹtì oyè tó jẹ tẹ́lẹ̀, tọ́wọ́ ẹ̀ bá mọ́ àwọn lè jọ ṣiṣẹ́, ṣùgbọ́n tó bá ní kọ́ ní kọ́sẹ̀ òun ò lè bá ṣiṣẹ́. Èmi náà dẹ̀wò wọ́n bí mi, mo tóra mi bí nígbà tí mo wà lórí oyè. Mi ò ń kówó jẹ torí nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ ni. Tí nígbà tó wá tó stage yẹn, a bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ oyè dé, mo wá ṣe handing over. Wọ́n náà wá gbọ́n gbà tí mo ń ṣe handing over mi, ó wo kinní yẹn náà ó ní yes òun lè bẹ́ẹ̀ ní ṣiṣẹ́. A bẹ̀rẹ̀ eré ìje láti dìbò. Wọ́n wọlé as a governor, mo wọlé as a treasurer. Bá a ṣe ń bẹ̀rẹ̀ ìje wa bọ̀ nìyẹn títí bá a ṣe wà lórí oyè. Bàbá Sùwé Babátúndé Oníjìnà ó jẹ́ èèyàn kan tí ò ń ṣe ẹni tó ní ìwọ̀n ọ̀rà mọ́ owó olówó. Tó bá jẹ́ owó tiẹ̀ ó lè ná bó ti wùn, but kì í ná owó ẹgbẹ́ ní ìnákúnà. Ṣáàrí ọ̀tọ̀ ni pé kéèyàn jẹ́ ọ̀gá, ọ̀tọ̀ ni pé kéèyàn wò pé ǹjẹ́ mo lè ṣe bí ọ̀gá. Ó ṣe ọ̀gá
gẹ́gẹ́ bí olórí àti gọ́fúnà ńgbà yẹn àwọn èèyàn kọ́kọ́ wò ńgbà tó fẹ́ lọ wọ́n campaign against ẹ pé comedian comedian yìí ló wà lọ ṣe olórí nínú ẹgbẹ́ ẹ lè ṣe kankan ó bá wọn máa pa ilé nínú lórí kinní kan but ní táàmù ẹ̀ ó surprise àwọn èèyàn ó control kò sí star kan tí ó control torí pé kí ni òun náà star ni àwọn star gbọ́ràn sí lẹ́nu tó bá sọ pé òun wá meeting tó bá dé meeting ó máa fáìní ẹ àwọn èèyàn á dẹ sọ immediately so gbogbo àwọn èèyàn bu ọlá yẹn fún òun náà dẹ bu ọlá fáwọn èèyàn títí àjọ ń bá eré ìje yẹn bọ̀ lórí ẹgbẹ́ nígbà tó yá adébi pé àwọn governors abẹ́ chairman gbogbo wọn àjọ ní ẹgbẹ́ kan tá a máa ń lọ bá ṣe nǹkan nìbàdàn ní ilé ìyàwó ẹ̀ Monstrat onídìnà ìyẹn mọ́ládùn a lọ máa ń bá ṣe pati ńgbà yẹn later àwa wò pé kí ni ká ṣe náà gbogbo àwọn tá a máa ń lọ yìí àwa fọ́ọ̀mù ẹgbẹ́ àwa dá club lẹ̀ ìyẹn la fi pè ní Ashifas Corporate Club 99 ó ní the first president tó wà ń bẹ ńgbà yẹn nígbà táwa ti wá bẹ̀rẹ̀ ilé yìí èmi àti wọn wá tó close àwọn èèyàn kọ́kọ́ wo nǹkan kan pé wọ́n máa close wọ́n ṣe ní close màdé pé ọwọ́ ẹ̀ lówó ẹgbẹ́ wà nǹkan kan but àwọn èèyàn mọ kulẹ̀kulẹ̀ bẹ̀ tá a bá lọ sí local government kan tó bá ná owó sì níyì nígbà tá à ń sọ yìí tó bá ná 10,000 tó bá tán lówó ọwọ́ ẹ̀ á ní ṣoníwó treasurer tó wà ń bẹ̀ yẹn ń bá ní mo mú ẹgbẹ́ díẹ̀ dání ìyá mi ní 5 fún bẹ́ẹ̀ tí bá kó 5 yẹn lé lọ́wọ́ èmi ń gbé ní grammar school òun sì ń gbé lébùté mẹ́ta ṣùgbọ́n kò ní jẹ́ kí mi pa sí kò dúró ó máa gbé mi padà sí ilé ẹ̀ ó máa lọ kó 5,000 mi lé mi lọ́wọ́ pé kí n gbà kò ní dijọ́ kejì lówó ẹgbẹ́ so ó jẹ́ nǹkan tó plain tí mo ẹgbẹ́ tí mo rí pé báyìí ó lè ṣe wọ̀rọ̀wọ̀rọ̀ kó bínú sí ẹni ìṣòro kan but after 5 minutes ó ti tán kò wọ́rì èmi àti ẹ̀ náà máa ń jà ń bàtà sọ yìí táwọn èèyàn máa gbọ́ wọn tá máa pariwo ní ọjọ́ kan à ń jà ní ibi meeting ń bàtà jà tọ́jọ́ kan mo ní no mo ní máa resign I'm resign today ó ní ó tó bẹ́ẹ̀ ó lè resign mo ní ó ní governor máa resign ẹ̀yin ṣe ẹ̀dín ni láti abroad ẹ̀wọ̀n bíbí lóde pé ní ìpawó lẹ̀ àwọn tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ní location ṣé báwọn ọ̀rẹ́ yìí àwọn star bíi ti yín ni ẹ̀yin ò ṣe command tẹ́tẹ́ wà nínú ẹ̀yẹ ní kí financial secretary lọ́gbà ọ́ pariwo bẹ̀rẹ̀ sí gbàmí fún akẹ́lẹ́ kan gbàtà máa parí meeting tá a ṣe tán gbogbo àṣekẹ́lẹ́ kan wọ́n ní ó da ramabinu ọ̀wọ́n ìwọ̀n bá parí ẹ̀ nígbà tá a ṣe tán olóúnjẹ tá a máa ń ra àmàlà lọ́wọ́ ẹ̀ àmàlà yẹn super gan ó máa ti gbé àmàlà ẹ̀ wá báyìí bó ṣe dé báyìí ló ti rẹ̀ lọ́wọ́ ara àmàlà náà sọ pé treasurer vice mi àmàlà bí o ò ní jẹ àmàlà àwọn èèyàn wá ń wà pé bá ra àmàlà lóye tó àmàlà bá àti kó sínú ọ́fíìsì ẹ̀ àti lọ jẹun lọ́jọ́ náà mọ́rán tí ábì láàrin ló wá wọlé wá ní ẹni kọ́ lẹ́ ń pariwo mọ́ra ní tẹ́ ń jà nísìn ẹ tó ti jọ ń jẹun ọ̀rọ̀ ẹgbẹ́ nìyẹn àti parí mítì tẹgbẹ́ àti bọ́ sí ọ̀rọ̀ ọ̀tọ̀ rẹ̀ ibi oyè yìí láti di ọ̀rẹ́ kì í ṣe pa mọ́ra láti lẹ̀ bọ̀tí nígbà tó wo ọwọ́ mi pé ẹni yìí ṣe bá rìn tẹ́mi náà wá wọ̀ pé máyìn náà ó plain ṣẹ́mọ̀ èèyàn lè wà kó má ní àléébù rẹ̀ tiẹ̀ àwọn èèyàn ń gbà ní ẹlòmíràn sọ pé báwo ló ṣe bá ọba sọ kò mọ́ ni èmi ò rí a máa ń jà ṣùgbọ́n a máa ń bára wa sọ̀rọ̀ tí n bá dẹ̀ bá sọ̀rọ̀ láì lórí kíní ó máa gbọ́ tó bá ti bá mi sọ̀rọ̀ ó máa gbọ́ títí kọ̀ ọ̀rọ̀ lé wa nígbà tí ó máa ń ṣiṣẹ́ ń bá yẹ irú ilé tá a wà yìí ilé bàbá ẹ̀ bàbá náà ni wọ́n ti sí ibi ẹ̀rí bàbá yẹn ni wọ́n máa ń pè ní kójúfọ́ kétìdí kálàfíà tara ṣùgbọ́n láìkí bàbá ẹ̀ gan bàbá ẹ̀ náà rí bàbá ẹ̀ náà wá láìkí ẹ̀ gan bàbá máa ń jókòó ń bá bàbá lè jókòó sí ibi tó wá wọlé tó ń bá kó jáde báyìí sílẹ̀ kan ọ̀rọ̀ ọmọ ìjọba àpárá ti wá ní pé òun ti sanwó location tó fẹ́ lò ó láti sanwó ń bí o
kó tó di pé náà sọ pé bàbá akẹ́lẹ́ kan ọgbà mi ìyá ni àwọn ẹ̀ máa gba léyìn lọ ní ilé bàbá tó ń lélẹ̀ wọ́n jọ máa ń dàpárá àti bàbá ẹ̀ wọ́n kí Ọlọ́run kó bá wa fi oríjì kó sì bá wa fi ọ̀run kẹ́ ṣáré kò sẹ́ni tó mọ̀ pọ̀ lọ́jọ́ wọn adé ọ̀tọ̀ ní àìsàn ọ̀tọ̀ ní ikú mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí bàbá Sùwé máa lọ kò yá wèrè kò síwín lóòótọ́ ó lè rẹ̀ ẹ́ ògbà tó rẹ̀ náà a bá wo dáadáa ìlú tí ò dáa ni gọ́fìmẹ̀ntì ló pa kò bẹ́ẹ̀ bá ní kí n sọ màá sọ ní gọ́fìmẹ̀ntì bá gbọ́dọ̀ pé kí ló dé táwọn fi pa àwùjọ ẹ̀dẹ̀ pé nǹkan tó yẹ kẹ́ ẹ fi pa rèé ó ní ọ̀rọ̀ gba NDLA nǹkan tí ò jẹ tọ́níkó wá kù tí bá ní kí kàn sáré sọ díẹ̀ nípa ọ̀rọ̀ NDLA yẹn tí n bá gbà yín lákòókò ní ìgbà tí bàbá Sùwé máa travel lọ sí France mo wà ní ọ́fíìsì mi ní Ìkẹjà wọ́n ti sọ fún mi pé máa gbé òun dé airport màá lè máa gbé mọ́tò bọ̀ mo ní wàá mọ̀ drive mọ́tò ẹ̀ wá sí Ìkẹjà o ó náà wá àwọn àti àbúrò ẹ̀ kan gbé ìga ọjọ́ náà ẹ̀mí ẹ̀ tí jẹun mọ́ra iṣu àti African cake yẹn what do they call it àkàrà mo tún wá wọ lọ́fíìsì mi ńgbà yẹn mo tún wá mú jọ́ọ̀gbìn mọ́ra po tíì sínú ẹ̀ it's just after 6 ọmọ mo bá mo rìn díẹ̀ láti kọ̀wé pé kí n síra mo wá rò pé màá máa fi yẹn break mo ní láti sáré apàdé lójú ọ̀nà àjọ lọ ni àjọ dé airport àjọ jẹ́sù yẹn ni àtúnra omi ní airport àjọ mú àjọṣe ìgbìmọ̀ ẹ̀ ńgbà tó yẹ pé àdẹ̀rí pé port of kìíní tó ń lọ pé dágbére àdẹ̀júwọ́ pé ókè bàbá yìí ó ti ṣojú wa lọ àwọn náà dẹ̀ ń bọ̀ nílé ẹ̀rọ rẹ̀ gbọ́ pé bàbá Sùwé ó gbé cocaine mọ́ ní cocaine ẹni tó kọ́kọ́ bi mí léèrè ọ̀rọ̀ yẹn máa yẹn pè mí ìkan nínú àwọn òṣèré tí bá rántí Adéwálé ẹnẹ́tsọ̀ bàbá Dami wọ́n ní Aláfẹ́ wọ́n máa gbọ́ pé àwọn èèyàn máa ń sọ̀sọ́kú sọ wọ́n máa ní Túndé wọ́n máa gbé cocaine mo ní bàbá Dami ò ní ẹ̀ mo ní ṣe believe pé ó lè gbé mo ní ẹ ti jọ ń ṣọ̀rẹ́ kémi tó wà pẹ̀lú ẹ̀ ọlọ́run tọ́rọ̀ ló mà bí mí yìí ọ̀rọ̀ tó jẹ bí mí yìí mọ̀ lé èmi ò bìlífù pé Túndé lè gbé nǹkan kan mo ní tí wọ́n bá wá nǹkan kan lára ẹ̀ tàbí tán bá wò pé ó gbé mo ní mi tó bìlífù èèyàn mọ́ láyé mi mo ní because mo bìlífù ẹ̀ débi pé kò gbé cocaine àwọn èèyàn ní mo ní yes gbogbo everybody tó ń pè mí gba èsì tí mo ń fún ọ nìyẹn mo ní kò gbé cocaine mo ní ó dàgbà pé kínní bíi set up ni ẹ má jẹ́ lọ́jù náà mbẹ́ ìyẹn mo fi sọ pé àwọn nígbà tí wọ́n ti wò pé ayé ni ìwọ̀n rí nǹkan kan lára ẹ̀ but Ọlọ́run máa fà wá lé ẹni tó máa mú wa lọ́wọ́ tàbí ẹni tí àṣọ tó ń ṣọ́ ni kọ́nà kó gbà wá lọ́wọ́ wọn ọkùnrin bá ń dá fún yàn àwọn èèyàn máa wá láti bí ṣubú ni ara nǹkan tó fà yẹn nígbà yẹn nìyẹn wọn pa àwọn èèyàn kan set up pé yes a lè ti bí ìmú ọ̀nà ìgbà táwa wá nǹkan lára èèyàn tá a rí kí ló tà fílẹ̀ nílé táwọn pé àwọn kéré máa lọ ṣùgbọ́n àwọn onípépà ń gbà míì náà àwọn oníwèé ìròyìn wọ́n ní mẹ́mbà ń gbà yẹn pépà PM News ìyẹn náà onísọkúsọ wọn tí ì mọ ọ tí ì sọ kankan ó ti sáré gbé bàbá sọ ó ti ya 16 rap o ó ti ya kinní kan ó ti ya 20 o ó ti ṣe kinní kan o so by that time ẹni tó jẹ́ olórí ní NDLA tó jọ̀gá wọn ọwọ́ ẹ̀ bọ́ kò lè sọ ẹ̀rọ tí wọ́n tó nígbà tẹ́mi débẹ̀ ó ní nọ̀nọ̀nọ̀nọ̀ ó ní dáàdì máa lọ lé ní ọ̀la nígbà tá a máa padà débẹ̀ ó ní àwọn èèyàn ti lọ sọ sínú pépà onítọ̀ bá sọ pé kọ́ máa lọ níṣọ́ náà sọ pé iṣẹ́ làwọn bò ó torí pé jẹ́ star bí tí àjọ ẹ ti bẹ̀rẹ̀ sí wọ́n nìyẹn nígbà tó wá wò pé ẹni yìí máa jàre àwọn lọ́wọ́ bẹ̀rẹ̀ sí gbé káàkiri lọ́n flush inú ẹ̀ nígbà tẹ́ bá lè kí nǹkan bọ́ that comment tí yorùbá sọ pé honors bàbá sọ yóò dárúkọ pé náà ó ní my vagina nígbà tó wá sọ pé kí ló ó náà tún kí kíní kan bọ̀ ní vagina òun so adájọ́ kan lọ́wọ́ rẹ́ẹ̀rin kóòtù pé bàbá sọ tó ń ṣe comedy níbí because kó tó di pé wọ́n lọ sí court final day
tó bá rí bàbá Sùwé gan lára wàá wò ọmọkùnrin tó ti gbọ́dọ̀ délẹ̀ ó tún wá gbogbo ẹ̀ wá sẹ́ẹ̀kẹ́ báyìí gbogbo orí ẹ̀ wá ta kò tí gẹrun àwọn òpin yes àwọn èèyàn wò pé à ń dàpàrà jẹ́ mo ní wọ́n ó bẹ́ẹ̀ tà kó máa gbé bí ìjà rè mo ní òrìbó yẹn sanra wá kínní kan ó ní a bẹ̀rẹ̀ sí fi yẹn ṣe yẹ̀yẹ́ but suddenly a máa tún lọ sí court láti pé ó dẹ̀ tí wá di tẹ́rẹ́ kí ló dé àwọn yẹn dẹni nígbà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí lé wa sẹ́yìn àwọn ọlọ́pàá wọn pé náà ká má bá sọ̀rọ̀ lọ́ọ̀yà má bá sọ̀rọ̀ kínní kan lọ́ọ̀yà ló wá sọ fún wọn pé ṣé ẹ mọ tó ń ṣe òun lọ́ọ̀yà òun Délé Àtúrù kó o má bá client òun sọ̀rọ̀ ẹni yẹn láti bá sọ̀rọ̀ ló wá sọ fún un pé wọ́n tún gbé òun lọ ibì kan báyìí lọ́ọ̀yà yẹn bínú inú bí nígbà tó máa tó jọba ìwé kan sọ̀rọ̀ yẹn jáde ní inú bí adájọ́ náà ń jọ yẹn adájọ́ ní òun lò dáadáa pé òun kàn rówó pé iṣẹ́ gọ́fìmẹ̀ntì lẹ́nu yẹn ṣe pé òun bá ní kó lọ tọ́ ìtìmọ́lé wò but láti gbà yẹn bàbá Sùwé ti ń sick sára ìgbẹ́ni sickness yẹn tó ti ń wà lára because nígbà náà mi rò pé ayára fún kankan kò tíjọ́ kan tí mi lọ sí airport láti lọ bẹ̀ lọ wò ó yẹ tí wọ́n ń béèrè tó mọ́ ní tó bá jẹ́ pé cocaine bá wà lára ẹ̀ ní a lè rí nínú airport a ti wà nínú NACO yẹn ibi tó ń pè ní NACO ń bẹ̀ gbogbo bẹ̀ sẹ́ẹ̀lì wà ń bẹ̀ wọ́n ti máa mú èèyàn sí sẹ́ẹ̀ àwọn tí wọ́n yà àtàwọn ìgbẹ́ni kan àrí gbogbo àwọn èèyàn ń bẹ̀ but àwọn èèyàn ń sọ fún wa pé bàbá yẹn ò ní nǹkan kan lára pé o lè ṣe wò tó yẹ pé kíni ni òun àti àwọn ọ́fíìsà àtijọ́ ń jẹun ni nígbà yẹn ń bẹ̀ because àwọn èèyàn wò pé yes pé kò lè gbé anything but kí Ọlọ́run kí ó bá fi ọ̀run kẹ́ kó tó di wá di pé àìsàn yẹn wá ṣé mọ ìgbà tá àìsàn yẹn wá bẹ̀rẹ̀ kí lè wọ́n dẹ̀ máa ṣe kò sẹ́ni tó lè mú torí ikú báyìí tó lè sọ pé ò lè kú. àìsàn yẹn tó ṣe ọ̀gá o my dear friend Bátúndé Omídínà mi lè gbàgbé ẹ̀ mo ti ṣe fíìmù rí o ṣùgbọ́n pé mo fẹ́ ṣe fíìmù tí mo fẹ́ tà lówó gidi olóko sọ fún mi pé jẹ́ ká jọ ṣe business olóko kó fíìmù fún mi pé kí n gbà pé tá a bá ti tà tán wọ́n á yẹ owó wà kówó tiẹ̀ kò sí lé fọkàn tán mi ó kówó yẹn lé mi lọ́wọ́ pé ẹ gbà owó tẹ máa fi ṣiṣẹ́ nìyẹn sí ìgbà tó dé láti abroad ni mo tó ya sí yẹn kún but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a parí iṣẹ́ a tà ó yọ géènì tiẹ̀ ilé wọn ti kan tí mo fi máa ń sọ ọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ gba owó tèmi pé kìnnì kan wá ní iṣẹ́ orí owó yìí aláfẹ́ vice mi ló máa ń sọ pé mi torí inú club tájọ wà yẹn owó fún ẹ níbo ni ilé ẹ wà mo ní mo nílẹ̀ ní bòmí ó ní irọ́ ó bá nílẹ̀ bòmí yẹn owó yìí fíìmù tó ṣe yìí ó lọ fẹ́ra lẹ́yìn you take it and buy a land ó dẹ̀ mórí títì mi wá fún mi wọ́n ní kí n gbà ó ní ilẹ̀ ó ní wọ́n lówó ẹ̀ wọ́n ló ṣiṣẹ́ tó fi rà ó ní ṣùgbọ́n tó ń bá kówó ìfún ẹ fàájì ni ó là kàn máa ná ó là ná tán ó ní kéré kan ó ní tó ń bá pè wá lóde òun mọ bóyá náà ṣe máa ń ṣe kìnnì ó kọ́kọ́ ta mi la pé báwo ni wọ́n ṣe máa bá mi plan fún life mi iye máa ní kí n ra lẹ̀ nítorí kíni nìkan but later mo wá wò pé wo nǹkan tẹ́ni ṣe fún mi nǹkan dáadáa ni ọmọ ìwé èèyàn tó bá lo ìrore kàn ẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé ẹnìyẹn fẹ́ kó dáa fún ẹ ṣé ìwé èèyàn bẹ́ẹ̀ wá lè wo pé wàá filẹ̀ ó ní mi ṣe fi sílẹ̀ nígbà kankan kó tó di pé mo dánu dúró mi ní ṣe aláìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan lọ́wọ́ gbogbo àwọn fans ẹ̀ pátá lè mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn pàápàá gbogbo àwọn ẹgbẹ́ òṣèré nígbà tí wọ́n máa wo pé wọ́n fẹ́ lọ sí lùtù ńgbà yẹn àwọn òṣèré ló dìde adéhùn pé wọ́n pé president àwọn ti tampa náà dìde àwọn ANTP náà wọ́n dìde but the president ti tampa wọ́n pè báyìí pé nǹkan báyìí pé kọ́ máa gbé bàbá Sùwé lọ báyìí wọ́n dẹ̀ lọ gbogbo wọn dìde gbogbo àwọn òṣèré pátápátá gbogbo wọn ló dìde ṣé wàá rà àwọn fans gan ìtò wà labroad ni tó wà Nàìjíríà ni gbogbo wọn náà dìde mo kí wọn
wọ́n ṣe gan wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn wọ́n lè mọ̀ pé ní agbára Ọlọ́run wọn ò ní fi irú ẹ̀ gbà. Mo tún dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin kan ọmọbìnrin bíbí lèmi máa ń pè Bukky wọ́n mọ̀ pé Bukky lórúkọ ẹ̀ but bíbí ni máa ń pè. Ọmọbìnrin yẹn gbìyànjú ó try ó dúró tì í wọ́n gbà tí wọ́n wà lọ́sítù òun àti ẹni wọ́n padà délé òun àti ẹni tí wọ́n bá sọ pé èèyàn ní obìnrin kan lọ́dọ̀ ṣẹ́rí gbà mí lọ́wọ́ bẹ́ẹ̀yàn bá ní àti àwọn obìnrin tí ó máa ń fẹ́ wá yìí either ìyàwó ẹ̀ or girlfriend o àwọn èèyàn kan rò pé àti ọjọ́ ọtí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí àtìgbà tó bá dàgbà àti tí nǹkan bá ń ṣe ẹ́ wọ́n rẹ́dí àti dúró tì ẹ́ láti ràn ẹ́ lọ́wọ́ wọn ò ní wò pé torí pé bí àwọn rí ṣéǹjì lọ́wọ́ ẹ̀ nígbà tó ní làwọn ṣe ń dúró òun dúró tì í ní agbára ọlọ́ọ̀bá mi dúró ti ìránṣẹ́ yẹn òun náà ò ní kú ní kékeré kò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ kò dẹ̀ ní fi irú ẹ̀ gbà lábẹ́ ẹ̀hùn lábẹ́ ẹ̀hà ẹnìbọ̀dì lè sọ nǹkan tó bá fẹ́ sí but òun ló ní máìdí ẹ̀ ló mọ máìdí ẹ̀ pé ń báyìí mo ṣe nǹkan ìfúnná ọ̀jẹ́ yìí pé ẹ̀rọ o ẹni yìí dá sí mi ní ìdẹ́ gbọ́dọ̀ hùwà burúkú sí Ọlọ́run bá mi wà pẹ̀lú ẹ̀ Ọlọ́run ní bàláyọ̀ jẹ́. àwọn Yorùbá believe lórí kinní kan a máa wò pé tó bá fẹ́ èèyàn tẹ́ ẹ̀ bá tí ì ṣe ìyàwó kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ wọ́n á ní kò tí ì dìyàwó ṣùgbọ́n èmi tí mo fẹ́ ìyàwó mo mọ̀ pé mo ti ń fẹ́ tí bá rò pé tẹ́yìn kan bá dé tẹ́ bá ní báwo ni ọ̀rọ̀ ìyàwó mi ni nígbà tí èmi mọ òun àti Bukky ìyàwó ẹ̀ ló pè fún mi ní bàbá sùwé pè fún mi torí wípé àjọ bí ìwọ̀nba àgbà tí wọ́n máa padà connect kò ṣẹ̀yìn mi torí ọjọ́ náà lọ́hùn káwọn máa tú àwọn nǹkan tí kò lọ jìnnà kọ́lọ́ máa ń fọ̀rùn kẹ́dùn ní ìdúnlé wá sí freedom ni wọ́n connect padà wọ́n ti jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀ kó tó wá di pé ìwúlò yìí máa wá dé gan torí pé padà sínú ayé bàbá sùwé ńgbà yẹn ó wúlò fún ó wúlò àfi tí èèyàn bá fẹ́ borí Ọlọ́run mọ́ra ìpadà sọ́dọ̀ ẹ̀ tó padà wọ́n lè máa gbé púpọ̀ lẹ́nu ìgbà tó padà síbẹ̀ yẹn o ṣùgbọ́n ó dàbí kéèyàn ti wà lọ́dọ̀ èèyàn fún 50 years kó jọ pípẹ́ arúgbó làwọn ní pẹ̀lú nǹkan tí mo rí mo tún èmi náà kí gbogbo àwọn ìfúngbọ́n àwọn club ẹ̀ àwọn náà dúró ìtọ́wọ́n náà lè ṣe wọ́n gbìyànjú àwọn àti fast corporate club. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú ètò yìí gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ iná ò ní tọ́wọ́ yín ibi tẹ́ ti mú ọgbọ́n jáde ọgbọ́n náà kò ní kú mọ́ yín nú gbogbo owó tí ẹ ná lọ́tún lọ́sìn bẹ́ẹ̀ tí ń lọ bẹ́ẹ̀ tí ń bọ̀ lágbára lọ ẹ̀ ní kàgbákò iléeṣẹ́ yín ò ní jóná ọmọ yín aya yín gbogbo lé yín àròjú ìgbà lé yín àròjú àwọn ọmọ wọn ní yànkú mọ́ yín lórí lágbára Ọlọ́run èmi náà ò ní yànkú mọ́ yín lórí ẹ̀yin náà ò ní yànkú mọ́ yín náà lórí àtúnjọ pàdé láìpẹ́ láì jìnà tá a sọ̀rọ̀ èmi tí ò ń ṣe lórí ẹni tó ti kú tàbí ẹnìkan lórí ẹni tó wà láàyè tẹ́tù máa ṣe nǹkan fún Ọlọ́run á máa fún yín ṣe. Thank you very much. Wisdom Yard Online TV adúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ní nǹkan báyìí ẹ̀dẹ̀ wá ẹ̀dẹ̀ ṣe ní agbára Ọlọ́run iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú sí. ṣàwárí ètò tẹ́ ń ṣe yìí ètò bíná kú wọ́n bá pè jálẹ̀ pé bíná bá kú á fẹ́rù bojú yìí tẹ́ ń ṣe yìí àti ìrírú ẹ̀rí torí ní òtí rẹ̀ ní kankan tó gbé jáde yìí tẹ́ ìwọ́n á gbé jáde yìí kò ní jẹ́ àṣemọ́ fún yín tún gbé irú mi ìjáde yìí táwọn èèyàn tún fi pò kékeré iléeṣẹ́ yín òkìkí àkàn kò ní wálẹ̀ láéláé òkè báyìí ni wọ́n máa lọ òkè ni wọ́n fọ̀hún òkè ni wọ́n máa lọ. kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba tó pa wá mọ́ láti àná tuntun wò nínú ìfẹ́ àánú rẹ̀ tó tún dá wa sí lọ́jọ́ tòní adúpẹ́ o àmọ́ lóore púpọ̀ lọ́dọ̀ wa aláwùrà bí nítorí pé níṣe ni adágbére níwòye àná pé a tún fèrè pàdé lónìí Ọlọ́run ọba àmì ìjẹ́ ó ṣe é ṣe bẹ́ẹ̀ fún wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àmọ́ lóore púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé àkíyí kú déédéé wòye á sì kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa àtúpalẹ̀ àwọn òwe ìròyìn ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láwọ àyè tàbí gbé ń dábẹ́ ẹ̀dùn rọ̀bì òwe ṣàlàáfíà làbá yín
Ọpẹ́yẹmí Oyèwọlá lórúkọ tèmi àti ẹnìkejì mi dájọ́ mú kìíní ọ̀hún wá sí etí ìgbọ́ yín. Ọdún Ayádélérè lórúkọ ti tèmi. Gẹ́gẹ́ bí ìṣe wa a tún ti rò dé bíi tipa ọkọ̀ alárùdálẹ̀ ẹ mọ̀ pé àwọn ìbá wọn hèèrà kan tó àtọ̀gbá ìrírí tí ò mọ́ mú bẹ́ẹ̀ ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tábà ti jọ̀pọ̀ lóyè tó lẹ́yìn la máa ń jẹ. àbí nígbóná gbòòrò àbí kí wọ́n bá aṣú ni tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́jọ́ tòní a tún ti rò dé ọpẹ́ pàtàkì lọ́wọ́ gíwá àgbà ìkànnì yìí. Ọmọọba dókítà Noah Adélékè Ọ̀ṣìn. Tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà. adúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ bákan náà ẹ̀wẹ̀ adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tó ń ṣe nàpa àti King Victor Nigeria Enterprises adúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ méjèèjì gbogbo àná fún wà pẹ̀lú wa lórí ètò ẹ̀yin náà tẹ́ bá fẹ́ ṣe alágbàtẹ̀rù ètò yìí abẹ́fẹ́ ṣe alágbàtà nàpa àbí nǹkan náà àwọn nǹkan tá à ń ṣe abẹ́fẹ́ káyé mọ gbogbo kọ́tẹ́ ìta tàbí fẹ́ ṣe ìpolówó ọjà ní ayẹyẹ ní lóríṣiríṣi bóyá òkú àgbà àbí tóbi dórí ìgbéyàwó ọjọ́ bí gbogbo ẹ̀ náà lẹ ní àǹfààní láti ṣe ní ìkànnì yìí ẹ ṣáfi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ ṣọwọ́ tàbí kẹ́ pe nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yín tó á dá yín lóhùn lọ́gán ni lágbára Ọlọ́run tó ọdún ayọ̀ let's go there. tó wọ́n ní èyí tí mo fi ṣíde wọ́n ní nínú agbo àwọn orin ní tíátà mo wá fẹ́ wò kán tó fẹ́ wá máa ṣe fún wa báyìí nísìn nínú agbo onífíìmù tí wọ́n ní wọ́n ti dá wọn lọ́wọ́ kọ́ báyìí láti máa ṣe oògùn owó àti sìgá mímu nínú eré wọn báyìí. ìjọba àpapọ̀ mọ ìṣòro dáa ní wọ́n sì mọ̀nà àbáyọ sí nǹkan tó ń dà wá láàmú lọ́wọ́ Nàìjíríà. àmì ìdánimọ̀ kan ṣoṣo tí ìran Yorùbá ní ní ẹ̀sìn ìbílẹ̀ ta ló ṣe léyìí ẹlẹ́bùbọ̀n ẹgbọ̀n lórí ètò ìdíje ìsọ̀ bẹ́ẹ̀. wọ́n ní ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí lágbà tí iléeṣẹ́ ilé báńkì àpapọ̀ fi òfin de Opay, Palmpay, Kuda àti Moniepoint nígbà bá dábàlà ẹ máa mọ ibi tí wọ́n jó dé. nítorí Yàyà Bello àwọn ọmọ Kogi tó wà ní London wọ́n ṣèwọ́de o kí ni wọ́n ní ó fà á táwọn fi ṣèwọ́de ọ̀hún ẹgbọ̀n lórí ètò. èéfín ẹ̀rọ amúnáwá wọn ni ó pa èèyàn méje aráàlú bá gbára ta o. lẹ́yìn ọjọ́ márùn-ún lọ́dọ̀ àwọn ajínigbé àwọn mọ́kànlá tí wọ́n jí gbé gba òmìnira ní Kwara. èyí tí mo fi kó délẹ̀ wọ́n ní ẹ̀sẹ̀ àyẹ̀wò òkú Mohbad kò tẹ́ bàbá Mohbad lọ́rùn ni bàbá Mohbad bá fi gbé ta ó ní ó ti di dandan kóhun tún àyẹ̀wò òun ṣe fún ara òun. kàyéfì ńlá lélẹ́yìí o àwọn agbébọn jí ìyàwó kọ́sítọ́ọ̀mù àtàwọn ẹbí rẹ̀ mẹ́rin míì wọ́n gbé wọn sá lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ gbogbo eléyìí ní kọ̀ọ̀kan ìjèjì náà ní àwọn ọmọ wa ṣe tí ìgbọ̀nyìn lónìí ẹmọ orílẹ̀-èdè Nàìjíríà ojúmọ́ kan ara kan ni oríṣiríṣi ni bílẹ̀ bá ti ń ṣú ti ń mú ọ̀gán tẹ bá bá sùn lónìí kọ́lẹ́ ìbá bóríṣiríṣi ṣe wà nù mọ́lú. kọ́lọ́hún ó ṣàánú fún wa sórí nínú mọ́lú. ibẹ̀ nínú ọ̀kan àti orí ṣáàkì láti rábọ́dì gbá ó mọ iye ṣáàkì tó wà mẹ́. ọmọ yìí ń tójú bọlé ẹ wo ẹjẹ àkọsí wọn lẹ́ka ìpolówó ọjà wa nígbà tá a bá dé padà àmọ́ àtẹ̀wájú ìgbé àbá ètò dé àmójú ẹ̀rọ bá gbé òkè náà ń bọ̀. àti dé. When life breaks into the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect platform is on the way for a perfect fulfilling. Nopa will always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. Your family just can't get a better companion aside Nopa. Nopa Aqua Mixture, the family's best bet. With Nopa, every living is guaranteed for me and my family. Nopa, the management of power. káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa iléeṣẹ́ tó ń ṣe nàpa àwọn náà lẹ́tí rí àwọn náà ti bá wa. àwọn náà ń ṣe nàpa abámiṣọ abakùlù abatonic ababitas abaflusher àti aba energy powder. That's good. nǹkan èmi tiẹ̀ wà tó yẹ tó bá bẹ̀rẹ̀ pé wo ni mo gbádùn gbogbo ẹ̀ mo gbádùn o ṣùgbọ́n mọ̀ pé wọ́n ní ìhò lè ṣe kó má ní pé kò ní láàyò nínú ọmọ ó ṣáà máa níyàn kan tó ṣáà fẹ́ràn ìta ṣòro èyí tó ń pè ní olóògbòjò bàbá egúngún ní gbogbo ojú ọ̀rọ̀ kàlùkàlù gbé kọ̀ mi sára wúyẹ́ gbáǹkó gbì. ẹni tó bá ti rójú ẹ. owó òtẹ́rù yóò ti mọ̀ pé. ó gbọ́ ni Yorùbá ní owó òtẹ́rù torí wọn tó fẹ́ fi fọ́nà ló mú lọ́bílọ́ tí ń jòwù ó mọ̀ kó wù tẹ́rù. iṣẹ́ mọ iṣẹ́ tí ilé ìdósọ̀rọ̀ ń ṣe iṣẹ́ tó ń ṣe iṣẹ́ tó dábì bàríkà ni o iṣẹ́ tó ń tún ìdílé ṣe ni. dánwò ló ti dàrú torí pé dánwò ló bí yẹ ọkẹrẹ. bí àṣẹ ìdìkan wọn ní wọn bu àfáàjọ kan tí wọn bá gbé ìlera láàárọ̀ ọjọ́ ìsinmi nígbà wo dé ṣọ́ọ̀ṣì ní kí ni wọn kí alẹ́ níyàrá o máa ń kálẹ̀ níyà tí ẹ̀ lábẹ́ gbé tó ibi mo wà ẹ bá mi lé lẹ́yìn. lẹ́yìn tí mo fi ṣíde mi báyìí wọ́n ní nítorí àkóbá ńlá tí eré ti ká máa ṣògùn owó ká máa mu sìgá tó ń fà ìjọba àpapọ̀ ti wá fi òfin dè báyìí ìpè ẹ yé ṣe ògùn owó ẹ yé mu sìgá
ẹ yé gbé oògùn olóró nínú eré àgbéléwò. Eléyìí jáde látàrí pé gbogbo àwọn òbí alágbàtọ́ àti àwọn tí ọmọ ń gbé lọ́dọ̀ wọn ti ké gbàjarè síta pé gbogbo nǹkan táwọn wò ní fíìmù àwọn ọmọ òun fẹ́ ṣe practice wọ́n fẹ́ ṣe practical nígbà bá wo ní ọkẹ́ ṣé kínní ṣé lóòótọ́ ni irọ́ ni jàre kò lè jó òótọ́ kò lè ṣe kínní làwọn ọmọ náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe nígbà àjọ tó wá ń gbé ìyẹn NFVCB ìyẹn National àbí Nigeria Film Censor Board àti Accountability and Public Participation Africa CAPPA àwọn náà ṣe onígbọ̀wọ́ àpérò ọ̀hún kódà àgàn kì í ṣàwọn nìkan náà dájú kù gbogbo àwọn tó ń kọ eré sinimá àwọn tó ń ṣe director gbogbo wọn pátápátá náà jọ wà ń bẹ̀ tọ́jọ́ fẹ́ni kò ní lórí wọ́n ti wá fi ránṣẹ́ sí ètò ìdájọ́ wọ́n sì ní kíní ti jáde láti ayé ìgbà tí bàbá wo onífìlà Lai Muhammed àti ìgbà wọn náà ti gbé jáde pé kí wọ́n buwọ́ lu òfin ọ̀hún pé kí wọ́n má jẹ́ kí wọ́n máa ṣògbọ́n owó mọ́ ṣùgbọ́n mínísítà tó wà ní orí oyè báyìí Anatu Musawa ó ti buwọ́ lu òfin ọ̀hún kódà wọ́n ti fi ránṣẹ́ sí iléeṣẹ́ tó rí sí ètò ìdájọ́ Hussaini sọ pé ṣíṣe àfihàn àwọn ìwà aburú náà nínú àwọn fíìmù ń ṣe àkóbá fún àwọn ọmọdé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. ibi tọ́lọ̀ wọn ṣàánú wa sí àwọn aláṣẹ orílẹ̀‐èdè yìí èyí ti sọ pé wọ́n gbọ́n dáadáa kódà wọ́n mọ ibi bàtà ti ń tọmọ Nàìjíríà lẹ́sẹ̀ tẹ́ ẹ bá fi òfin de ti orílẹ̀‐èdè Nàìjíríà àwọn orílẹ̀‐èdè yòókù tó ń wọ Nàìjíríà nǹkan. níjẹ́ wọ ìgbà tó jẹ́ pé gba censor board kọjá. ti Nàìjíríà nù. ṣe censor board èyí tó fẹ́ gbọ́ láti lo ìbò náà ṣé ò ní gba censor board kọjá. lórí ayélujára làwọn èèyàn ti ń wò kò ní kó gba abẹ kọjá. nǹkan tó bá ti gba censor board kọjá tó wọn bá ti fọwọ́ sí kò lè gba abẹ kọjá kò lè jáde tí censor board bá ti fọwọ́ sí kò lè jáde. sọ pé tàn. ní kì í ṣe tàn. èèyàn méjì ò lè pàdánù rọ. bóyá ìṣòro tó ń kojú wa lọ́wọ́ Nàìjíríà ni wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ wọn mọ̀ pálapàla bóyá àbí yóò. ó dàgbà wọ́n sọ débi àwọn apanilẹ́yìn kẹ̀kẹ́ tó máa ń ṣe lórí ayélujára wọ́n sọ débẹ̀. àwọn skit makers ń pẹ̀lẹ́. sórí táwọn skit makers àwọn ló burú jù àwọn tó fẹ́ lè fẹ́ la hypertension kò tóbi tó lọ. àwọn tó wà mú sìgá ní ìgboro ńkọ́. àwọn ọmọ kéèké ń fojú rí wọn. wọ́n máa mú wọn wọ́n máa fọwọ́ sí kún òfin wọn mú wọn. àwọn ọjọ́gbọ̀n àwọn àmì ìdánimọ̀ kan ṣoṣo tí ìran Yorùbá ní ẹ̀sìn ìbílẹ̀ o ṣe ẹ ti gbọ́ ẹlẹ́bùbọn lọ́sọ̀ léyìí Araba wo ìlú Òṣogbo olóyè Ifáyẹmí ẹlẹ́bùbọn ti ké sí ìjọba àpapọ̀ láti fi ọwọ́ tó nítumọ̀ mú ẹ̀sìn ìbílẹ̀ kí ohun kankan tó ní ohun nìkan ní ohun kankan tó jẹ́ àmì ìdánimọ̀ ìran Yorùbá kí wọ́n bá parun ní orílẹ̀-èdè yìí lásìkò tí wọ́n ń ṣe tí wọ́n sí tẹ́ḿpìlì ńlá oní mílíọ̀nù lọ́nà ogún náírà 20 million naira project ní Ìgbàdàn 200 million naira torí mo dáhùn gba ògúngbò eléyìí tí àgbáríjọpọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ilé ìjúbà ìdílẹ̀kẹ̀ kọ́ sí ìlú Òṣogbo ní Ẹlẹ́bùbọn ti sọ ọ̀rọ̀ ọ̀hún. Araba awo ṣàlàyé pé tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí bá lè mójútó ọ̀rọ̀ ẹ̀sìn ìbílẹ̀ dáadáa ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà ni ó máa wọlé lábẹ́nú láti ẹ̀ka náà bẹ́ẹ̀ ni àwọn ìbò láìpẹ́ nǹkan bá. ó mọ̀ pé wọ́n ní bí onígbà bá ṣe. gbégbá àwọn oṣù bá gbé. nání kẹrì òun ànílà nání ọmọ ajẹ́gídá nání èkó ni ọba pè lákìsà wọ́n bẹ̀ pè lákìsà. bó ṣe wí ó tọ́ka sí ó ní ẹ̀sìn ìbílẹ̀ ó ń kó ipa ńlá nínú àṣà àti àwùjọ ilẹ̀ adúláwọ̀ lónìí ó ní bànújẹ́ ló jẹ́ pé ẹ̀sìn náà kò fi taratara jẹ́ ìtẹ́wọ́gbà látàrí pé àwọn èèyàn kò ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa ẹ̀sìn ọ̀hún ó ní kẹsùn mọ́ wò ó ní eléyìí tó jẹ́ ilé ìjúbà eléyìí tó ń kọ́ tó jẹ́ àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ adúláwọ̀ eléyìí tó ẹ̀ṣẹ̀ sí yìí olóhùn ló jẹ́ àkọ́kọ́ orú ẹ̀ ó ní yàtọ̀ sí pé wọ́n máa ṣe ìjúbà àti àwọn nǹkan tó ṣẹlẹ̀ ìwọ tó bá fẹ́ ní ìwọ tó pa ẹ̀ nípa ẹ̀sìn ìbílẹ̀ ó ní àǹfààní láti wá kọ́ ńbẹ̀. torí àìmọ̀ iyì nǹkan tá a gbé lọ́wọ́ òun ló jẹ́dá bẹ́ẹ̀ ni pé àwọn òyìnbó ti fi búrẹ́dì wọ́n ti fi kó wa lómi ọbẹ̀ jẹ. àwọn ò mọ iyì ẹ̀ làwọn yóò ṣe ń wá láti òkè òkun tó máa ń fi mílíọ̀nù gba nǹkan tó yẹ káwa máa ní. wọ́n sì mọ nǹkan tó ń fún wọn tó bá rí eégún àwọn Philippines ó fà ju Nàìjíríà lọ. nígbà tí mo wo kinní kan lórí ayélujára lẹ́nujọ́ mẹ́ta yìí tí mo róyìnbó tó ìbò yẹn Ifá òjúbà òwe lẹ́nu èbó àwátá sì wá jẹ́ àwátá ní fáwọn gangan I don't do that wọ́n ti fòyìn wọ́n ti fi gba gbogbo àṣà àti ṣe wa lọ ojú wa bá ká nígbà tí wọ́n dá kíní èrè ìṣẹ̀ǹbáyé padà ní ìlú Benin kí lé tí inú ọba Benin dùn. tí wáyé kò ní ìtumọ̀ sódìdí ọba wọn. nígbà tí wọ́n dá ti orílẹ̀-èdè Ghana padà kí lé tí inú wọn ń dùn. tí wọ́n ṣàjọyọ̀. wọ́n ṣàjọyọ̀ kí wọ́n dá nǹkan ṣẹ̀ǹbáyé wọn padà ṣùgbọ́n àwọn àrè náà ní nǹkan ta ní. tí ò bá wúlò kí làwọn yóò kọ lọ́wọ́. kò wúlò fáwa ni àwọn ò mọ̀ wúlò àwọn tó sì mọ̀ wúlò tí wọ́n fi kíní wọ́n fi gba pàǹdà wọ́n fi gba góòlù lọ. bọ́ọ̀lù àti ìgbà pé ilé ìtàn kó lọ gan wọ́n dá padà.
wọn ò ní wọ́n dá padà àwọn èyí tó wà nílẹ̀ ni wọ́n kọ́ ìṣẹ̀ǹbáyé fún ní ìlú Òṣogbo. Oye wà ní ìtàn dá padà láti. àwọn jẹ ló dẹ́kun lẹ́nu ẹ̀ bọ́ba ṣáà ń jó ọba sì ń ju kẹrẹ. wọ́n ní bí ni ọ̀rọ̀ dé dúró lórí òfin tí CBN fi de Opay Palmpay Kuda Money Point pé kí wọ́n yé dẹ́kun àti gba oníbàárà tuntun. wọ́n ní ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà CBN ní àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gba àwọn iléeṣẹ́ ìdókòwò orí ayélujára bíi Opay Palmpay Kuda àti Money Point láyè padà láti máa gba oníbàárà tuntun láìpẹ́ yìí. ó dàbí mo rí ẹ ń gbà kan pé ó dàbí mo fẹ́ ṣí wọ́n ti fún ẹ láyè báyìí nísìn. Ọláyẹmí Kàdúsò ti ṣe gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè wa ló sọ èyí níbi àpérò ìgbìmọ̀ Monetary Policy Committee MPC tó wáyé ní ìlú Àbújá. ní àpérò náà ni wọ́n ti mú àlékún bá àlékún ẹ̀yáwó láti 24.75% sí 26.25%. ọ̀pọ̀ èlò ló fẹ́ lọ yá báńkì. Nàìjíríà ń dá sí náà. Kàdúsò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ ni àwọn ti bá ṣe ìpàdé láti bá wọn sọ̀rọ̀ lórí àwọn ọ̀nà tí wọ́n máa gbà láti mú kí iṣẹ́ wọn dúró ìrẹ́jú ti àtẹ̀wá ló ní ìgbìyànjú láti dènà ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àti láti dènà kí àwọn kan má fi àkótó owó olówó gbé owó jáde lọ́nà àìtọ́ ni àwọn fi gbé àwọn ìgbésẹ̀ láti pokùn ààbò gbígba àwọn èèyàn láti ṣí àwọn àkótó owó tuntun. tó bá ní kó wò dáadáa lóòótọ́ mọ̀ pé nọ́mbà ni wọ́n fi ṣí kíní àwọn kíní ìtì ẹ̀ṣọ́ jìbìtì nìkan ọba ti lọ ó lè fi fóònù onífóònù ó lè fi sáré lu jìbìtì ẹni yóò máa rọ́ gbèsè ọ̀hún sọ. tó nítorí Yàyà Bello àwọn ọmọ Kogi tó wà ní London wọn ni wọ́n ṣèwọ́de o àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Kogi tí wọ́n ń ṣe àtìpó ní orílẹ̀-èdè UK lábẹ́ àṣẹ ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Concerned Citizens of Kogi State ti ṣèwọ́de ìfẹ̀hónúhàn eléyìí tó jẹ́ oníwọ́ọ́rọ́bọ́ ní ọjọ́ Ajé Monday ogúnjọ́ oṣù karùn-ún ọdún yìí pẹ̀lú èròǹgbà àti bẹ̀ ìjọba pé kí wọ́n fi páńpẹ́ òfin gbé gómìnà Yàyà Bello kí wọ́n sì ṣèwádìí fínífíní nípa ọkùnrin tó ṣẹlẹ̀ fi ipò sílẹ̀ nípínlẹ̀ náà àti gbogbo àwọn èèyàn fún ẹ̀sùn pé ó kó owó jẹ lórí ipò ńgbà tó wà ń bẹ̀. ẹni tí ó síwájú ìwọ́de náà ọ̀gbẹ́ni Sitri Akubo àti akọ̀wé àgbà ẹgbẹ́ wọn amòfin Samuel Promise pẹ̀lú gbogbo àwọn afẹ̀hónúhàn yòókù ni wọ́n gbé oríṣiríṣi páálí eléyìí tí wọ́n kọ ohun tí ó ń dùn wọ́n lọ́kàn sí tí wọ́n kọ níwájú iléeṣẹ́ Nàìjíríà tó wà nílùú London ọ̀hún ìyẹn Nigeria Embassy. wọ́n ní ó dùn mọ́ àwọn pé àjọ tó ń gbógun ti ìwà jẹgújẹrá nílẹ̀ Nàìjíríà Economic and Financial Crimes Commission EFCC ti jẹ́wọ́ pé kò sí olóṣèlú tó kọjá ìbáwí fún àwọn ọmọ Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé tó bá ti jí owó kó tó bá sì ṣìwà wọ. nígbà tí mo kọ́kọ́ rí nítorí Yàyà Bello àwọn ọmọ Kogi ṣe wọ́n mo kọ́kọ́ bọ́ fẹ́ ní ẹ fílẹ̀ o ẹ jí ọmọ ilẹ̀ o àgbà tí mo mú wọ́n pé ẹni eégún bá ń lé ọmọ ọ̀rọ̀jú ni o bó ṣe rárá yìí ló ṣe rárá o ìlú ìbò lẹ́wà o ṣùgbọ́n mọ̀ pé ẹni tó lè ṣe irú ìjàmbá yìí kò yẹ kí wọ́n ẹni bẹ́ẹ̀ lọ bọ́ látijọ́ yìí ìbéèrè tó fẹ́ bèrè pé ṣé wọn ò mọ ibi tó wà ní. jẹ́ nsọ kìíní kan fún ibi tó tún wá wà tó máa ń ṣe fídíò jáde tó ti ń jíìn tó ti ń jíìn bí ó ṣe máa ń na àwọn EFCC tó bá ti wà. àìfi ní pé ní iná oko sábà ń tẹ́wọ́ ìlú ìjọnilójú ìjọnilójú náà ń pè rẹ̀ o ẹ lè mú mi láì jẹ́ kí ni wọ́n lè di ẹni tó bá lè fọwọ́ wọ́n dọkùmọ̀ bọ́ ẹlẹ́yìn ọ̀rùn tó gbé ọ 80 billion naira sanwó skul àwọn ọmọ ẹ táwọn yìí wò bá dẹ́wọ́ padà nísìn nǹkan. ẹni tí ó sọ ọ̀rọ̀ tó ní ọ̀kan náà àwọn olóṣèlú tiẹ̀ ti wá sí dáadáa ó ń gómìnà dájọ́ kú fún olóṣèlú tó bá ti kó owó jẹ at least tó bá kó bí tírílíọ̀nù àwọn kò wá sọ nǹkan tó ní kan ṣe fáwọn tó bá kó bí mílíọ̀nù àbí bílíọ̀nù. a sì lè dáríjì wọn bílíọ̀nù yẹn ó mọ̀ pé 1,000 naira. ṣé wọn pé nǹkan tó ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Kogi òun ni pé iṣẹ́ tó ń ṣe lókè òkun kò rọrùn wọn ò gbádùn àyè wọn wọ́n tó wá jẹ́ gómìnà. iṣẹ́ tó ṣe lókè òkun èyí tá à ṣe Nàìjíríà gan rọrùn. ìbáwọn tẹ̀ ń rówó tí wọ́n gbà. èyí tá à ṣe Nàìjíríà gan tó rọrùn ṣé ti Nàìjíríà gan rọrùn ní ti Nàìjíríà gan rọrùn àbí kí là ń bá ká. ìdánsí àbúrò ẹjẹ́ àkànṣe wọn ní ẹ̀ka ìpolówó ọjà wa náà ètò ìpè a máa tẹ̀wájú iléeṣẹ́ King Victor Nigeria Enterprises ẹja àdọ́dọ̀ wọn náà ń bọ̀ àti ìdè. In the heart of Nigeria's bustling markets, where the sights, sounds, and smells overwhelm the senses. But in the midst of chaos, there shines a beacon of hope. King Victor Nigeria Enterprises, where convenience meets tranquility and shopping becomes a pleasure. Join countless others who have discovered the joy of shopping at King Victor Nigeria Enterprises. At King Victor Nigeria Enterprises, we understand the importance of providing our customers with the highest quality products at affordable prices. Here at King Victor Nigeria Enterprises,
Customer satisfaction is our top priority. We're always here to help you find exactly what you need. Whether you're stocking up for the week ahead or grabbing a last-minute item for tonight's dinner, King Victor Nigeria Enterprises has everything you need to keep your home running smoothly. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa ọdún ayọ̀. Wọ́n ní èéfín ẹ̀rọ amúnáwá pa èèyàn méje láràrúbá gbarata o. Dákun ṣé kò ti máa di nǹkan mí báyìí nísìn. Dàbẹ́ àbámúná. Kò dín ní èèyàn méje tó pàdánù ẹ̀mí wọn bí wọ́n ṣe bá òkú wọn nínú ilé tí wọ́n ti máa ń ka orin sílẹ̀ yẹn stúdíò. Àwọn èèyàn wọn ní ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì Niger Delta tó wà ní Yenagoa olú ìlú ìpínlẹ̀ Bayelsa. Ohun tí wọ́n fura sí pé ó ṣekú pa àwọn èèyàn náà ní èéfín ẹ̀rọ amúnáwá yẹn jẹnẹrétọ̀. Ilé-iṣẹ́ ìròyìn Punch Metro ní òpópónà Transformer Road agbègbè Amarata Yenagoa ní ilé tí wọ́n ti máa ń ka orin sílẹ̀ tí ní wọ́n bá òkú àwọn èèyàn náà ni wọ́n wà. Ọ̀kan lára àwọn òkú náà Apos Barakubo ló ní ilé orin ọ̀hún. Ìròyìn ní àwọn èèyàn náà ń ṣiṣẹ́ ní stúdíò lálẹ́ ọjọ́ Ajé tí òórùn sì gbé wọn lọ nídìí rẹ̀ tí wọ́n kò sì rántí pa ẹ̀rọ amúná tí wọ́n tàn láti fiṣẹ́ tó sì ṣokùnfà ìjàmbá náà. Wọ́n ní òkú àwọn 6 ni wọ́n kọ́kọ́ bá ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun àmọ́ tí ẹnì keje ń pọ̀ kàkà ikú tí wọ́n sáré gbèdìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kí òun náà tó jẹ́ Ọlọ́run nípè. Ta ló fẹ́ mú báyìí? Àwọn NEPA. Ẹni tó ní jẹnẹrétọ̀ òun náà bá lọ. Kì í ṣe òun náà mọ̀. náà mo ń sọ ni òun náà bá yẹ pé ẹni ọ̀hún ò bá lọ nísìnyí àbí kò pẹ̀lú àwọn tó pọ̀ kàkà ó ṣeéṣe kán sọ pé bóyá òun ló ṣe nǹkan fún wọn tó parọ́ mi fi jẹnẹrétọ̀. Àwọn orílẹ̀-èdè kan wà sórí àwọn jẹnẹrétọ̀ tí wọ́n rà bí 1 million 2 million bí wọ́n lè rí tán 20,000 torí pé wọ́n ní iná èèyàn sí i. Kí ni mo fẹ́ fi jẹnẹrétọ̀ ṣe ibi tí iná wà? Ṣé ibi tó yẹ pé mo mọ̀ pé kí wọ́n bá fẹ́ múná lọ nísìnyí láàrin wọ́n á ti kọ́kọ́ sẹ́ndì àtẹ̀jíṣẹ́ láti sọ wípé bíi like 5 minutes o a fẹ́ paná o ẹ má bínú o ṣùgbọ́n lè jẹ́ pé mo lè máa lo náà lọ akọ̀gbọ́ pin. Iná lọ́sẹ̀ ìmúdé ń sìn sí wọn àtún pàgbà. Akọ̀gbọ́ pin wọ́n wá sọ náà di tọ́ì. Ilé dẹ́yìn oṣù mẹ́ta tó bá ń lọ ń gbowó ọlọ́pàá lọ́wọ́. Mi ìrò bóyá wọ́n ra tọ́ ìfẹ́ lò nígbà tó wà kékeré. Ìjọba Nàìjíríà yẹ kójú ó tì yín o NEPA ò fẹ́ lọ gbowó náà tí àwọn èèyàn wọn wá kọ́lọ́pàá dání tó bá sọ̀rọ̀ ọlọ́pàá ò fà ń kọ́ bù sí ẹ. Àbí? Kí ni tábàyà wa dé nù? Daylight robbery. Àbí legal robbery lágbègbè. Legal ni. Lẹ́yìn ọjọ́ 5 lọ́dọ̀ àwọn ajínigbé àwọn 11 tí wọ́n jí gbé gbòmìnira ní Kwara Ààrẹ Tinubu àwọn lọ síwájú ìgan. You are working. You are working. You see. Wọ́n ní ẹni tí yóò ròyìn ogun kò ní kú sójú ogun ọ̀rọ̀ yìí ló ṣe mọ́ àwọn ìyálọ́jà 11 àwọn ìyálọ́jà pẹ̀lú ọmọ ọdún méjì kan táwọn agbébọn jí gbé lọ́nà Àjàṣà Èkó sí Òkè Ọdẹ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2024 yìí tí wọ́n sì wà lákàtà wọn fún ọjọ́ 5 ṣùgbọ́n tí wọ́n ti gba òmìnira láàárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọjọ́ 21 oṣù karùn-ún ọdún yìí. Aláròyé gbọ́ pé àwọn ìyálọ́jà ọ̀hún ni wọ́n lọ tajà lọ́nà ìlú kan tí wọ́n ń pè ní Òkè Ọdẹ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ṣùgbọ́n nígbà tí wọ́n ń darí padà bọ̀ ní nǹkan bí aago 6 sí 7 alẹ́ ni àwọn agbébọn náà dá wọn lọ́nà tí wọ́n sì kó gbogbo wọn wọ inú igbó lọ. Lẹ́yìn ìgbìyànjú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá àti vigilante ni wọ́n dóòlà wọn ní ọjọ́ Ajé Monday ogúnjọ́ oṣù yìí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara DSP Èjìrẹ́ Adétóhun Adéyẹmí ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn wa ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọjọ́ 21 oṣù karùn-ún yìí. Ó ní pẹ̀lú akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò ìyẹn ọlọ́pàá àti vigilante àti àwọn ti dóòlà àwọn arìnrìn-àjò 12 kan tí wọ́n jí gbé lọ́nà Àjàṣà Èkó sí Òkè Ọdẹ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara. Wọ́n sì ti darapọ̀ mọ́ mọ̀lẹ́bí wọn àti pé wọ́n ti gbé àwọn tó farapa lásìkò tí wọ́n ń dòòlà wọn lọ sílé ìwòsàn general tó wà ní ìlú Ṣàárẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara Victor Ọláìyá ti ní gbogbo àwọn tí ó hùwà ìbàjẹ́ náà kò ní lọ láì jìyà àṣẹmọ́ gbọ́rọ̀ ẹ̀. Bákan náà ló rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n máa wà ní ojú alákànfin sọ́rí o. Ó ní tí wọ́n bá ti ṣàkíyèsí ìwà àìtọ́ lágbègbè wọn kí wọ́n fi tó àwọn ẹ̀ṣọ́ aláàbò lé. Àṣẹmọ́ gbọ́rọ̀ ń wà lóòrìn àbúrò ló bí sí. Bí òṣèlú tí mo pè ní iṣẹ́ rẹ̀ jẹ́ kiri. Ṣàárẹ̀ ọdún iṣẹ́ ẹ̀kọ́. Àṣùgbọ́n mo bá wọn yọ ajá tó ilé ẹkùn tó bọ̀ ni ẹ̀ẹ̀kan kíkú gbọ́ pé wọ́n á máa lọ gbéyàn kú lórí ọ̀kadà tí wọ́n wà ní kíní ṣùgbọ́n kó tó di pé bí wọ́n dìde kó tó di pé wọ́n sọ pé mo ń lọ́jà ilé ó ta torí ẹni tí Ṣàngó bá tojú ẹ̀jà lọ́rọ̀ wọn kò ń bá bọ́ ọba kùsùn láíláí. ọ̀rẹ́ mi kan tó ń jí wọnú igbó kò tí ì lo 1 hour tí wọ́n fi rí rescue
tó bá rí gbogbo àtẹ́lẹsẹ̀ ó ti fàyà tí ò tí gbé wọn náà wà. ẹsẹ̀ lásán ló bá ń bú ní gbogbo ẹ̀. inú òkú ló tún rìn kò tún sí iná kò sẹ́ni tè. gbogbo ìdùn á máa ṣọ́ wa náà. ọ̀gá o. lẹ́yìn tí mo fi gáàdì ẹ̀ lẹ̀ mi ò gba iṣẹ́ àyẹ̀wò tí wọ́n gbé jáde o mo fẹ́ tún àyẹ̀wò kú ọmọ òun ṣe ó fẹ́ tún àyẹ̀wò kú ọmọ ẹ̀ ṣe bàbá Mohbad òun ló sọ bẹ́ẹ̀ wọ́n látìgbà tí èsì àyẹ̀wò láti mọ eruku tó pa gbajúgbajà lọ́yìn tàkásùfè nìyí tó kú lásìkò tí ògo rẹ̀ ń búyọ ìlérí olúwa lọ́ba tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad oríṣiríṣi awuyewuye ló ti ń lọ káàkiri orí ìkànnì ayélujára bí àwọn kan ṣe sọ pé ejò òkú ẹ̀ ó lọ́wọ́ nínú bẹ́ẹ̀ làwọn mìíràn sọ pé bóyá nítorí tí wọ́n ti tètè sin òkú náà ní èsì àyẹ̀wò kò ṣe irú òkú tó pa ìlérí olúwa tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad oríṣiríṣi awuyewuye ló ń lọ nígboro yìí ló jẹ́ kí àwọn akọ̀ròyìn wá kàn sí bàbá pé bàbá wọ́n ti wá sílé ẹjọ́ o wọ́n ti fi èsì àyẹ̀wò tó jáde wọ́n ní bóyá tó pé òkú ẹ̀ ti jẹrà àwọn ò rí toxicology kìíní ò jáde pé nǹkan báyìí ló ṣe kọ́ bàbá ní irọ́ tó jìnnà sí òótọ́ ni èmi gẹ́gẹ́ bí èèyàn kan alára ń padà lọ ń lọ tún àyẹ̀wò òkú ọmọ òun ṣe. torí bàbá ó mọ̀ pé kódà bí ó jókòó ọdún márùn-ún tí wọ́n bá ṣe wọ́n á sì tún mọ̀ nǹkan. ṣé wáyé bó ṣe wà yìí nìsín kò yàtọ̀ tí wọ́n ti fòkú ọmọ òun ráàdì. ó ti fi ráàdì ọ̀rẹ́dì àti fún àti gbogbo ẹ̀ wọ́n ti gé wọ́n tún fẹ́ lọ tún gé báyìí. ẹ tún sin ọmọ ó ti kú ẹ sí lódìdí kátó wá ní ẹ tún fẹ́ sin láàbọ̀ ní ẹ tún fẹ́ gé àbọ̀ mi kò yókù kúkú gọ́tà ìdá mẹ́rin. it is well. kàyéfì agbébọn jí ìyàwó kọ́sítọ́ọ̀mù àtàwọn ẹbí rẹ̀ mẹ́rin gbé lọ èèyàn márùn-ún tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí kan náà ni wọ́n ti gbé ní agboolé àjọgbé kan tí wọ́n ń pè ní Shagari quarters tó wà lágbègbè Deidei nílùú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa làwọn agbébọn kan wọ́n ti lọ jí gbé lọ ní ìrọ̀lẹ́ ọjọ́ àìkú Sunday ọjọ́ 19 oṣù karùn-ún ọdún yìí Aláròyé tó gbéròyìn ọ̀hún wọ́n gbọ́ pé gbàdá táwọn oníṣẹ́ ibi náà ráàyè wọnú ọgbà agboolé náà ni wọ́n lọ tààrà sínú yàrá ọ̀gá àgbà kọ́sítọ́ọ̀mù kan eléyìí tí wọ́n sì jí ìyàwó rẹ̀ ọmọ rẹ̀ mẹ́ta àti àbúrò rẹ̀ kan tí ó lọ bá wọn lálejò wọ́n jí wọn gbé papọ̀ ó lé ní wákàtí méjì dáadáa tí wọ́n lò lákàtà yìí láyìíká yìí tí kò sì sí ẹnikẹ́ni tó lè gbéná wojú wọn rárá nítorí ìbọn tó wà lọ́wọ́ wọn kò pọmọ ńlé lọ́pàá ìyá lóko ni o lẹ́yìn tí wọ́n tẹ ara wọn lọ́rùn dáadáa tán ni wọ́n bá dorí kọ agbègbè kan tí wọ́n ń pè ní Dakwa ìlú Àbújá ni ọ̀gá kọ́sítọ́ọ̀mù ọ̀hún ti wà tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá ayárabíàṣá ìyẹn Rapid Response Squad ṣùgbọ́n láìpẹ́ yìí níṣẹ́ gbé lọ sílùú Èkó eléyìí ló fún àwọn oníṣẹ́ ibi ọ̀hún láàyè láti lọ wá àwọn mọ̀lẹ́bí. nígbà tí wọ́n lọ lé wọn lọ gbé bọ̀ làwọn ará rẹ̀ sí wa tí ó bá máa ṣẹlẹ̀ sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí kì í ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ dùn mọ́ mi nù ṣùgbọ́n tí ó bá máa ṣẹlẹ̀ sí àwọn tó wà ní gbìngbìngbì wọn ò ní mọ̀ pé nǹkan ti dé lórílẹ̀‐èdè Nàìjíríà lóòótọ́. ìgbà wá ṣe tó ti ẹ̀dùn mímì díẹ̀ ni pé wọ́n yọ̀ǹda ìyàwó rẹ̀ níbi wákàtí díẹ̀. wákàtí méjì náà fi ṣọṣẹ́ tí ò sẹ́ni tó lè sọ. ọlọ́pàá ò lè so mọ́ wọn nǹkan ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. ọdún àṣìṣe wọn tán wọ́n dẹ̀ tún gẹ́ra. nǹkan ti bà wá lórílẹ̀‐èdè Nàìjíríà kò fúra ẹni jẹ́ ẹni tó bá yẹ demolish this house. demolish this house àsìkò ń bọ̀ díẹ̀díẹ̀ ni makan lóye oyè tó kára wò ó ti súnmọ́ ẹni tó wà ní ẹ̀dẹ̀. ìyàwó kọ́sọ́mù wọn tẹ̀ ló wà nínú oyún gbé àwọn agbébọn wọn tún lójú àánú gbogbo wà nínú wọn ni kó máa lọ lọ tiẹ̀ gbogbo àwọn yòókù wọn kọ lọ. bàbá nìkan ló jẹ kọ́sítọ́ọ̀mù torí ọ̀rọ̀ yìí ó jọ bí ẹ̀rín ni kì í ṣe ẹ̀rín ó jọ bí àwàdà kì í ṣe àwàdà àwọn yìí nígbà tó sọ ní ó ṣiṣẹ́ l'Àbújá rí ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn Rapid Response Squad RRS nígbà tó wá jẹ pé òǹgọ̀ngọ̀ wá wà ní ìṣòro báyìí nísìn gbogbo àwọn tó ti bá ṣiṣẹ́ níbo náà wà. ṣọlá àwọn tó ń jí bí ń Kwara tó ní àwọn ọlọ́pàá láwọn làwọn lọ túlẹ̀ tó bá tún yá ó padà gbá sí rí. ó lè jẹ́ dẹ̀bílẹ̀ ló tí wọ́n lé tàbí kí wọ́n àbí sanwó wọ́n kàn jáde sí àwọn ọlọ́pàá lọ rẹ́ẹ̀pù wọn fún tó wọn. wo àwọn kókó tá a mẹ́nubà. ó ṣe pàtàkì ká tó máa lọ. wọ́n ní oògùn owó àti sìgá mímu nínú fíìmù àgbéléwò ní ìjọba àpapọ̀ ti fòfin dè báyìí. àmì ìdánimọ̀ kan ṣoṣo tí ìran Yorùbá ní òun náà ni ẹ̀sìn ìbílẹ̀ ẹlẹ́bùbọn tó ṣe léyìí. báńkì àpapọ̀ ti gbé òfin kúrò lórí pé kí Opay Palmpay Kuda Money Point má gba àwọn oníbàárà tuntun mọ́ báyìí. nítorí Yàyà Bello àwọn ọmọ Kogi tó wà ní London wọ́n ṣèwọ́de ìfẹ̀hónúhàn o. èéfín ẹ̀rọ amúnáwá pa èèyàn méje aráàlú bá fi gbé ta o. lẹ́yìn ọjọ́ márùn-ún lọ́dọ̀ àwọn ajínigbé àwọn 11 tí wọ́n jí gbé ní Kwara wọ́n gbòmìnira. wọ́n ní èsì àyẹ̀wò kú Mohbad ò tẹ́ mi lọ́rùn máa yà tún tèmi ṣe ni bàbá Mohbad òun ló sọ bẹ́ẹ̀. kàyééfì agbébọn jí ìyàwó kọ́sítọ́ọ̀mù àtàwọn ẹbí rẹ̀ gbé lọ nílùú Àbújá. ọlọ́run àdó làwọn. àmì ibi tí àgé ìpele ti mọ̀ fún ti ọ̀rọ̀ yìí nù lórí ètò yín ètò wa àtúpalẹ̀ àwọn ìwé ìròyìn tó bá tún dé ní ọ̀la lágbára lọ́hùn àtúpàdé lórí àkọsùn ètò yìí lágbára Láwùrábí
Ọpẹ́yẹmí Oyèwọlá náà lórúkọ tèmi àti ẹnìkejì mi tájọ mọ́ wá sí etí ìgbọ̀nyìn látòwúrọ̀. Ọdún Ayọ̀ lórúkọ mi, Adélérè lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Tó àdúgbò ẹ lọ́wọ́ Ọlọ́run tó bá di ọ̀la náà nǹkan kó tó dìgbà náà ẹ máa ṣe jẹ́jẹ́ o má bá yan jà ara àjà tẹ́lẹ̀ òun ní kú wà ó dàbọ̀. Yorùbá bọ̀ wọ́n sọ wípé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ ìlú tí kò bá sí òfin wọn máa ní wípé ẹ̀ṣẹ̀ kì í sábà wọ́pọ̀ níbẹ̀. Mo fi èyí kí kàbọ̀ sórí ètò Adùn Àṣà lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard pẹ̀lú èmi ọmọ yín Tóyọ̀sí Adéṣínà, ọmọ wọn lẹ́gbàá lákè, èmi lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ eréjogún ọlá, ọmọ arídìí ògo lójú ogun, ọmọ àjọgbẹ̀rú májọgbẹ̀kọ́ torí ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sí nìyàn, èmi lọmọ alísàbí agbóǹgbà kàlà, ẹ̀gbá wa da ọlá pọ̀ adìlú ńlá, kí ọba òkè kó dá ìlú Ẹ̀gbá sí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé kọ́ba òkè kó dá wa sí lápapọ̀. Ẹ ti mọ̀ ìpín lórí ètò Adùn Àṣà yìí láti máa ń ṣe ìránnilétí àti ìgbélárugẹ àṣà àtúnṣe ilẹ̀ Yorùbá bá a ti ń ṣe láyé àtijọ́ tó fi ń jọra wọn, ọ̀nà tá à ń gbé gbà bá a ṣe ń lù bẹ́ẹ̀ tó ń dùn létí wa. Ọlọ́run ni a máa ṣàlàyé lórí ètò Adùn Àṣà yìí fún tọ̀sẹ̀ yìí. Kí wá ní ohun tí màá máa mẹ́nubà, kí lóhun tí a máa yànnàná rẹ̀ lórí ètò lónìí? Ohun tá a máa sọ̀rọ̀ lórí náà ni èèwọ̀ ilẹ̀ Yorùbá. Kí ni ohun tí à ń pè ní èèwọ̀ ilẹ̀ Yorùbá gan-an? Èèwọ̀ jẹ́ ọ̀nà tí àwọn baba ńlá wa tó ń gbà kóra wọn ní ìjánu láyé àtijọ́ rẹ̀ tó máa fẹ́ ṣe nǹkan tó bá wòye pé èèwọ̀ wà ń bẹ̀, ó máa ní bá ṣe máa pera wọn tó máa rán wọn létí pé ẹ̀mẹ́ẹ̀ka ṣe kìíní yìí. Bẹ́ẹ̀ èèwọ̀ yìí ó jẹ́ ọ̀nà tí à ń gbà tá a fi ń dènà ìjàmbá ìyọnu kó má bàa ṣẹlẹ̀ sẹ́ni bíá ní ọjọ́ iwájú ni. Ó wá ní oríṣiríṣi ìsọ̀rí tí èèwọ̀ pín sí. A ní èèwọ̀ ìdílé, bẹ́ẹ̀ ni a ní èèwọ̀ tara ẹni, a ní èèwọ̀ ẹ̀sìn, èèwọ̀ ìlú náà sì wà. Kí tí wọ́n máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ àwọn èèwọ̀ yìí lọ́lọ́kan òjọ̀kan, ẹ jẹ́ ká dé ẹ̀ka iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò Adùn Àṣà. Padà sórí ètò Adùn Àṣà. Gẹ́gẹ́ mo sọ lẹ́kọ̀ọ́ yìí pé màmá mẹ́nuba àwọn ìsọ̀rí tí èèwọ̀ yìí pín sí nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá mo sọ wípé èèwọ̀ ìdílé wà, bẹ́ẹ̀ ni àwọn ìdílé kan wà tó jẹ́ wípé wọn kì í lo omi gbóná. Kí nìdí tí wọn kì í fi lo omi gbóná? Èèwọ̀ tí wọ́n ní tó máa lo omi gbóná yìí ó máa fa kí ara kó máa rùn àbí kí ara wọn kó má balẹ̀ torí pé èèwọ̀ ni nídìílé wọn. Mo tó bọ́dẹ̀ ti pè ní èèwọ̀ nídìílé, ó yẹ kí wọ́n yà sọ́tọ̀ ni kó má ṣe. Àwọn ìdílé mi náà wà tá a mọ̀ sí ìdílé àyàn tó ń ṣe ìdílé onílù. Àwọn ìdílé yìí wọn kì í dẹ̀já nítorí tó máa fi lè bí ọmọ tuntun sí ìdílé ọ̀hún. Orúkọ tó máa fi wé ọmọ náà ni wọ́n máa tọrọ lọ́wọ́ àwọn ènìyàn tó bá ti wá tọrọ yìí wọ́n máa fi wé ọmọ náà torí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ọmọ náà tó bá ti dàgbà ìgbà tó bá yẹ kó máa gbé iṣẹ́ ìdílé náà lárugẹ ó máa di ìtìjú fún un torí àlọ́ fi máa wòye pé ó yẹ kí wọ́n tọrọ nǹkan láti fi wé ọmọ náà ní ìlànà wọn. Bẹ́ẹ̀ a ní àwọn ìdílé Oníkòyí. Àwọn ìdílé Oníkòyí wọn kì í jẹ òkété nítorí ìtàn fi lélẹ̀ wípé àwọn baba ńlá wọn wọ́n di òkété ní ayé àtijọ́. Bákan náà àwọn ìdílé kan náà wà tó jẹ́ wípé ejò èèwọ̀ wọn ni láti jẹ. Ìtàn náà ni ó jẹ́ ká mọ̀ wípé àwọn baba ńlá wọn wọ́n bínú di òjòlá tí wọ́n sì wọnú igbó, èyí ló fà á tó fi sọ ejò di èèwọ̀ wọn ní jíjẹ. Àwọn ìran kan náà wà tó jẹ́ pé ẹyẹ ẹ̀gà wọn kì í jẹ nítorí láyé àtijọ́ bá a ṣe gbọ́ wọn máa sọ pé bí ọmọdé bàbá tàn á bá àròbá. Láyé àtijọ́ wọn sọ pé ẹyẹ ẹ̀gà yìí ni ó jáde sáwọn baba ńlá wọn tó ràn wọ́n lọ́wọ́ ní ayé àtijọ́. Ìdí rèé táwọn ìran yìí fi wòye pé èèwọ̀ ni láti máa jẹ ẹyẹ ẹ̀gà torí olùrànlọ́wọ́ wọn ló jẹ́ kó wá nídàá tá máa fi ojú olóore gúnge. Bẹ́ẹ̀ a ní èèwọ̀ ẹ̀sìn. Àwọn tó bá jẹ́ olùsìn àwọn òrìṣà wọn kì í dẹ̀já torí tí wọ́n bá dẹ̀já òrìṣà náà tó bá ń sìn ó máa bínú sí wọn. A ní àwọn tó bá jẹ́ àwọn olùsìn Ọbàtálá, àwọn ẹni yìí wọn kì í mu ẹmu, bẹ́ẹ̀ wọn kì í jẹ ẹran ẹlẹ́dẹ̀.
nípa àpàjùlọ wọn gbọ́dọ̀ fi epo kó fi ṣe ọbẹ̀, dípò èyí wọ́n á lo òrí ni wọ́n fi ṣe ọbẹ̀. Bákan náà a ní àwọn tó ń sin Ṣàngó náà tó jẹ́ pé wọn kì í fi igbá hàn nǹkan lẹ́gbẹ̀ẹ́ wọn tó má fi lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀gún Ṣàngó tó bá fi lè gùn wọ́n ó máa dá wàhálà sílẹ̀ ni, torí ẹ̀ ló fi jẹ́ pé létòlétò ni wọ́n máa ń ṣe nǹkan nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ a gbọ́dọ̀ mọ èèwọ̀ pàtó ìdílé tá a bá ti jáde àbí irú ẹ̀sìn tí a bá ń ṣe. A ní èèwọ̀ ìlú náà, àwọn ìlú kan wà tó jẹ́ pé ó ní ibi tí àwọn obìnrin ò lè dé àti ibi tí obìnrin lè dé. Bẹ́ẹ̀ ó ní àwọn ọdún kan tó máa ń ṣe láwọn ilẹ̀ Yorùbá tó jẹ́ pé obìnrin kò yẹ kó máa yọjú síbẹ̀, ibẹ̀ ni tó máa ń gbé odò. Wọ́n máa sọ wípé obìnrin ò lẹ́tọ̀ọ́ láti yọjú sí odò torí èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Obìnrin tó bá fi lè yọjú sódò, nǹkan tójú ẹ̀ bá rí kò ní lè fẹnu ṣàlàyé. Bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá lápapọ̀ àwa ní èèwọ̀ tiwa. Èèwọ̀ ilẹ̀ Yorùbá lápapọ̀ ni wípé wọ́n kì í pa òkété tó bá káwọ́ sókè tó fẹsẹ̀ tilẹ̀, nítorí èèwọ̀ ni ó jẹ́. Irú ẹni bẹ́ẹ̀ tó bá fi lè pa tó bá ti bí ọmọ, tí ọmọ náà bá pé iye ọjọ́ orí tí òkété náà pé, òun náà ni ọmọ náà máa kú. Bẹ́ẹ̀ èèwọ̀ ni nílẹ̀ Yorùbá, ohun tí ẹ ká máa kà sí rèé nílẹ̀ Yorùbá. Bákan náà nílẹ̀ Yorùbá ẹ̀gbọ́n kì í jogún àbúrò, bàbá kì í jogún ọmọ. Èèwọ̀ ni kí ọmọ ìyá méjì kó máa fẹ́ra wọn nílẹ̀ Yorùbá, nítorí ó máa ní àwọn àkúfà tó máa fẹ́ fà. Bẹ́ẹ̀ tó bá kú sí etí odò àbẹ́ tó bá jábọ́ látòrí ọ̀pẹ tó kú, ó máa níbi tó máa ń sin wọ́n sí. Wọn kì í sin wọ́n sílé kó má bàa fa àkúfà nínú ìdílé ọ̀hún. Bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá aláboyún wọ́n máa ń sọ wípé kò gbọ́dọ̀ máa rìnrìn ọ̀sán nítorí àwọn àǹjọ̀nú tó máa ń rìn lọ́sàn-án kó má bàa di pé máa lé ọmọ inú ẹ̀ jáde, àwọn máa rọ́pò. Èèwọ̀ nílẹ̀ Yorùbá kí aláboyún máa rìnrìn ọ̀sán. Bákan náà àwọn kan máa sọ wípé èèwọ̀ ni kí aláboyún máa jẹ ìgbín. Tó bá fi lè jẹ ìgbín yìí ìgbà tó bá bí ọmọ tó, ọmọ náà máa da itọ́. A ṣá mọ̀ pé ìgbín ó máa ń yọ̀. Ó ṣe kókó kí a mọ àwọn èèwọ̀ ìdílé wa tá a ti wá, bẹ́ẹ̀ ká mọ èèwọ̀ ìlú tá a bá ń wọ̀. Láyé àtijọ́ rèé, ó máa ń ṣe kókó kí obìnrin tó bá fẹ́ wọlé ọkọ kó mọ èèwọ̀ ìdílé ọkọ tó fẹ́ wọ̀, kò fi ní jẹ́ pé tó bá débẹ̀ tán yóò máa ṣe nǹkan tó lòdì sí èèwọ̀ ìdílé ọ̀hún. Má bàa wá jẹ́ wípé ohun tó máa fà lẹ́sẹ̀ kò ní jẹ́ nǹkan tí ó máa lè ròyìn mọ́. Kò ní jù báyìí lọ lórí ètò Adùn Àṣà fún tọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé pé ó ṣe kókó láti mọ àwọn èèwọ̀ ìdílé wa. Gbogbo àwọn tá a bá ti gbàgbé, ẹ jẹ́ ká kàn sí àwọn orísun wa ká bàa mọ ibi tá a ti ṣàn wá, bẹ́ẹ̀ ká mọ àwọn èèwọ̀ ìdílé wa. Wọ́n ní ó yẹ ká mọ bó ṣe ń ṣe kó lè bá a rí bó ti yẹ kó rí. Kí wá ní èèwọ̀ ìdílé tiyín àbí kí lẹ́yìn rò níbi nǹkan tí mo ti sọ kalẹ̀ yìí? Ẹ lè fi ṣọwọ́ sí wa, bẹ́ẹ̀ kẹ́ẹ̀kan sí wa lórí àwọn ayélujára wa káàkiri @Wisdom Yard Online TV. Kó sì wá di ìgbà mìíràn, orúkọ mi kò tí ì padà, Tóyọ̀sí Adéṣínà lórúkọ tèmi. Good afternoon, good evening, wherever you are watching WYTV. It's another edition of News Review. I am Odunayo Adelere. And with me in the studio this morning, I have Rochimi Orilua. Good afternoon, good evening, good morning, wherever you are watching WYTV. I see you give us new day, I mention new day every day. Once have I spoken, twice have I heard? Yes. Okay. Thank you for joining me in the studio this morning. We appreciate all our viewers out there. We're always staying tuned to WYTV. We say very big thank you to you because truth be told, it is not easy in this economy. Exactly. And we appreciate our sponsors, Nokpa Herbals and King Victor Nigeria Enterprises. They are always staying through, always coming through for us. We say a very big thank you to you. I want to appreciate our CEO in person of Prince Dr. Noah Adeleke Oshin, popularly known as Ajala Kusangba, or Transformer for Boys and Girls whose lives are in darkness. We say a very big thank you to you. Now, Audit on the show, we bring to news that made it to up. Go on a short commercial break. When we come back, we continue from where we stop. We discuss the things that we feel we should discuss, but we will not be the only one talking. You can also drop your own comments in the comment section. Let's discuss it together. On Punch Newspaper this morning, I have Labour slashes proposed new minimum wage to 500,000 naira. Abba Kyari gets bail after 27 months in detention.
Bidding cancels additional 7.7 billion naira in student loan. Federal government has full confidence in Air Peace. Keyamo reacts to UK safety violation allegation. On Vanguard newspaper, we have drug trafficking trial. Court grants Abba Kyari 2 weeks bail to bury mom. Nigerian traveler stranded at Murtala Mohammed International Airport seeks federal government's intervention. Netherlands to strengthen relations with Nigeria, ambassador. On Daily Post newspaper, we have Lukman fires Atlanta to first ever Europa League glory. Court grants Muslim students right to wear hijab in UI school. Edo Gubar, I can't reconcile with those that offended me. Obaseki. These are the news that made it to the top today. Let's go on a short commercial break. When we come back, we'll continue from where we stop. Don't go nowhere. Stay tuned. We'll be right back. To the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa, we always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. Your family just can't get a better companion aside Nokpa. Nokpa Abba Mixture, the family's best bet. With Nokpa, healthy living is guaranteed for me and my family. Nokpa for management of power. You're welcome back from Bashak Commercial Break. That's our sponsor, Nokpa, about Steady with Nokpa, about Mixture, about Cool, about Tonic, about Bitters, about Energy Flusher, about Powder. Whichever you need, you can just send a DM or call the number 07010008549. So the first one I have here, sir, it says, just in, Labour slashes proposed new minimum wage to 500,000 naira. I knew it's going to happen because, you know, we have been talking about this Labour Congress president, that's Joe Ajaero. Joe Ajaero has been playing politics with the life of his members. Of his members, yes, he has been playing politics. It was like he's eating from the national cake. Probably he might be in politics and he doesn't want to show, but with the look of things, yes, everybody, it is not clear to the whole Nigerians that Joe Ajaero is playing politics with his member. Then too, well, let's give kudos to them because federal government has shifted ground. They also need to shift because they can't just stand on that 615,000 naira and you believe. Would you agree with me? They are still going to bounce back on the amounts the federal government depends on the workers. If the workers are ready to, according to this set of people, they are still going to. Like I said, there's a saying that says you don't compare a child with another child. If you do that, you are going to kill one for the other. Yes. If we were to compare this present NLC with the NLC of Oshiomhole, you know they are big different. The difference is clear. What really pains me was that if Oshiomhole was the former president of Labour and is now eating from the national cake, I believe he should be able to. He's trying to tell you that since I am no longer in the body, I don't need to interfere in what concerns. I am going to face what I am here to do. I am a senator representing my state. I am not representing the NLC anymore. They should be able to say what they want for themselves. That's one thing about our leaders in Nigeria. Once they join politics, they are saying they are forgiven. That's one. Then two, once they join politics, they've forgotten about the suffering of their people. I think you are getting it wrong forever. Not when they join politics. When they join APC, their sins are forgiven. When they join APC, that's what I said. Okay, sorry, that's what I said. When they join, okay, sorry, I misquote. It was Oshiomhole that said it. Join APC, your sin are forgiven. So Oshiomhole has joined them. His sin has been forgiven. Then he has nothing to say about his. Organized labor on Wednesday reduced its demand for an improved new minimum wage from an initial 615,000 naira to 500,000 naira after an agreement could not be reached at the tripartite committee meeting on Tuesday. I thought they came out on Monday and stood their ground that they were not shifting from 615,000 naira. Now they are coming back to it. You see, they are playing the people's life with politics. But when the time comes, I believe Nigeria will rise and fight for themselves. We will rise again. The Deputy President of Nigeria Labour Congress Political Commission, Professor Theophilus Undukuba,
disclosed this in an exclusive phone chat with The Punch. Ndukuba told The Punch that the Labour team was compelled to reduce its demand to ensure the federal government meets up with the agreement. Unfortunately, he expressed concern that despite their shifting grounds, the federal government is still stalling the negotiation process. He said, yes, it's true we have reduced it to 500,000, but we are still not making progress at the moment. Undu Buaku had told our correspondent on Tuesday that Labour found it appalling that the government is not showing any sign of empathy, despite knowing that the masses were struggling to adjust to hardship and inflation brought about by its policies. When asked about the next course of action if Wednesday meeting ends in another deadlock, the unionist stated that they may return to tell the anxious Nigerian workers to stay back home until the federal government comes up with an acceptable offer. You know what paid me most? Was that none of the governors attended that meeting. Yeah, what do they want to do there? The governors should attend the meeting, I believe. What governors are telling you? Now, it is NLC that is coming out. They are talking to the federal government. Okay. Now, let's look. Are they not the one that is going to pay the money? Let's look at this Edo State, for example. Yeah. That is Godwin Obaseki. He increased their workers' salary, and they were happy with it. So let's assume governors are coming out. I don't expect Obaseki to come out. And no, what I was saying, even his workers, the governors should also be there at least to they are telling you that it is not their fault. If truly they can pay those money, it is not their fault. Be able to come out and tell them this money we can pay. This is what we can offer you. What the governors want now is it is whatever the federal government says that will go by. The federal government is saying they cannot give more than 54,000 naira. The news that came out I think yesterday or day before yesterday, that even the 30,000 minimum wage, some governors are not paying. That is on the part of it. But come to NLC. The NLC are talking straight to the federal government. That is the Tinubu-led administration. So government, the state government have their own right to do whatever they want to do, and that is what Obaseki has actually done in the state. By increasing, I think a worker is collecting 75,000 in a state. So now, what I want the NLC to actually talk about now is don't even bring the aspect of the private sector into this. They should bring into consideration the states that actually increase their workers' salary, the likes of the Edo State and all that. Let the president know that this state increased their salary. Each state is paying 75,000 naira. But the president knew that those states is paying 75,000. So can he deny the fact that he didn't know? He can't because the man publicly said it. Then you it was said publicly. The federal government has nothing to offer. The present administration has nothing to offer their citizens. They just got those citizens. 500,000 naira that you are still dreaming about. I know. Well, they said May 31st. Today is what? We'll see. We will see what you are going to say tomorrow again. Probably you are still going to reduce because there is no how you do. They will still bend to what the federal government is saying. Because the person that is actually leading the body is not. I don't think he is actually strong enough to say yes. Okay, you are talking about Ajero. Yeah. But the president himself is a very strong man that no matter before what, you can shift he said it that if you like you can strike from 1 year to 2 years. That is not is less Tinubu can only shift if he wants to be shifted by himself. You can't shift him. That is I think that is the kind of person he is. And once he says go. Since May 29, 2023 that he has removed the subsidy. Did he try to even return it at all? No. The borders are closed. Did he even make attempt to open the border? No. Now come to NLC. But the border was open. That's Niger. Niger is not in Nigeria. Niger is not in Nigeria. But the border that links Niger to Nigeria was open. They already told you. People that are closer to that border, so they will be able to go about their daily activities because they knew those set of people when they get angry, nobody can stop them. I think by now you should know Nigeria is divided already. Okay. We have the southwest, we have the north. Nigeria, my country. This one says Abba Kyari gets bail after 27 months in detention. Well, I'll go back here. After 27 months, he was given a bail condition based 2 weeks to go and bury his mom. Because he wanted to go and bury his mom. When Sunday Igboho's mom died. Sunday Igboho was not in detection. He was not in Nigeria. He was not in Nigeria. He was not allowed to enter Nigeria. No, it was not. It wasn't because it wasn't that he was not allowed to enter Nigeria. He was the one that left Nigeria based on the case he has with federal government on the issue of agitation. Okay. So Sunday Igboho came to Nigeria, a clear conscience first negotiation.
because his conscience is clear. That's why he came in. If he was being wanted by the federal government, he was being wanted by the past administrative. Yeah. Presently, it was Tinubu that was there. Tinubu has no case with him. Okay. A federal high court in Abuja has granted the former commander of the Forest Intelligence Response Team, DCP Abba Kyari, 2 weeks bail after 27 months in detention. Kyari is expected to conclude his mother's burial, Yashia Kyari's burial rites. The court subsequently set Friday, May 31st, for the determination of his bail application in the trial over drug-related charges filed by the National Drug Law Enforcement Agency following his arrest over 2 years ago on February 14, 2022. Sir, the House of Senate passed this bill that whoever carries drugs should be killed. So if the bill is successfully passed, will Abba Kyari be sentenced to death? It was not that Abba Kyari was the keeping. It was not the one that carries the drug. Drug related? It was just drug related, okay. And it has not been confirmed. The case is still in since court. February 14. So not until when they confirm the case, then the judgment can now apply to him. Recall that the mother died in the early hours of Sunday, May 5th, 2024, and was survived by 10 children, 5 males, 5 females, including Abba, who is the eldest son. While Abba Kyari was not able to attend his mother's burial, residents of Borno State turned out in large numbers to pay their respect to Yachila, who was buried according to Islamic rites the same day. In 2022, the Police Service Commission suspended Kyari and 2 senior police officers, Sunday Uboya and James Bauer, named in a cocaine deal involving the suspended Deputy Commissioner of Police. The Police Service Commission has suspended Assistant Commissioner of Police ACP Sunday Uboya and Assistant Superintendent of Police ASP James Bauer from the exercise of the powers and functions of their respective officers with effect from Monday, 14 February 2022, the PSA said in a statement. The NDLEA has also declared Kyari wanted over alleged link with an international drug cartel. Femi Babalola, the spokesperson for NDLEA, alleged that Kyari and his intelligence response team arrested some drug traffickers who arrived in the country from Ethiopia with 25 kg of cocaine and took 15 kg of the seized substance for themselves. You know, most of the Nigerian police, most of the security personnel we're one of those that are betting criminals. Yeah, they are bets. They covered criminals in their hideout because of the money they're going to get from those criminals. So now let's take to when you now have an information related to a drug trafficking, you now went to the police station, not knowing that the DPO of the division that you are going there to make the report to was one of those that have been covering those drug cartel. Yeah. You now went there to report you. Before you get to know, your life will be at stake. You'll be the next target of those criminals. That's why it is so difficult to actually give out information. To the Nigerian police, because some of them are into this dirty business. Don't you find the policemen that were being arrested? Okay, a couple that came out that he was being abducted 600,000 naira by police, by I think four of the police officers at the checking point, and he was the only one that was brought down from the vehicle. I didn't believe this set of people were kidnappers. They would have taken everybody inside that bus, inside the bush. It was this only couple that was taken inside the bush, and they collected 600,000 naira from. And they were putting on police uniform. If the police will come out now after the investigation, they may say those set of people are not policemen. Yeah. Because they want to cover them up. Because if those policemen did not have a backing up of their leader, they wouldn't have ventured into such this thing. They would have been apprehended since all these days. Thank you so much, sir. Let's go on a short commercial break. When we come back, we'll continue from where we stop. Don't go nowhere. Stay tuned. We'll be right back. In the heart of Nigeria's bustling markets, where the sights, sounds, and smells overwhelm the senses. But in the midst of chaos, there shines a beacon of hope. King Victor Nigeria Enterprises, where convenience meets tranquility and shopping becomes a pleasure. Join countless others who have discovered the joy of shopping at King Victor Nigeria Enterprises. At King Victor Nigeria Enterprises, we understand the importance of providing our customers with the highest quality products at affordable prices. Here at King Victor Nigeria Enterprises, customer satisfaction is our top priority. We're always here to help you find exactly what you need. Whether you're stocking up for the week ahead or grabbing a last-minute item for tonight's dinner, King Victor Nigeria Enterprises has everything you need to keep your home running smoothly.
You're welcome back from that short commercial break. Like we were saying earlier before we went on that break, we said Elder was saying if those people do not have the backing of their superiors, that they wouldn't have had the ego to go ahead to do it. But what they actually did for that corps member is actually a bad thing. In fact, it's uncalled for. You remember some set of policemen, 3 of them that were caught in Ijebu Ogun State. Yeah. 3 of them is because they don't have the backing up of their superior. Yeah. That's why they were caught. If they have the backing up of their you see, when you go out there, we see a lot being a press man. When you go out there, you see some of this dirty business that they were doing. I could remember a division that the new DPO was transferred into that place. He will now call his boys that he had an information that there's a place in that town that some boys were smoking in their hair. When they called his boys for a raiding, before they got there, these people would have left. These people would have left. Almost 3 attempts like that. The man now keep mute, calling from the state headquarters to give him some boys for the operation. He didn't tell those people that he requested for. He requested for. So once those people arrived, they didn't come directly to the station. They had to tell them to wait for him at the express road. When they got to them, they went straight to that place. Some boys were arrested that day. Then he now knew that there's a mole. There's some loophole. Insiders that are giving those boys information. And you are now telling me that this country is going to move forward. Why we have some police officers that are doing covering up for criminals. The one thing in Nigeria is the more we see people that are ready to do good, the more we have lots of bad people who are not even ready to make things go ahead, which is not supposed to be. We know we want Nigeria to work for better, but those that are in the parastatals, what are they doing? What is your work? A corps member going to serve his father's land. Don't let me say you even arrested. You abducted him into the bush and took 600,000 naira away from him. They even allowed the guy to go to the ATM to go and withdraw. I am happy for that boy, because thank God for his life that his life was not wasted, because they can do and undo as at that present moment. Edo Gubar, I can't reconcile with those that offended me. Obaseki really need to know the fact that no permanent friend in politics and no permanent enemy in politics. You see, African politics, don't let me say Nigeria, African politics is full of hatred. Yeah. There was a video that went viral, I've forgotten the country, where a president and the vice president were boxing each other at a national TV while the press were around. Were bossing each other, fighting against each other as if they were primary school students. Yes, but in the European country, in the US, when you look at their politics, when they campaign, they believe somebody must be a winner, the other person must be a loser. Once the person who lost the election, the person who lost the election will be the first person to congratulate the person that actually won the election. But here in Nigeria, there will be nothing like that. Well, let me say, in Africa, the politics of Africa is full of hatred. So that's why I do tell some of my friends that venture into politics, I say you have to be very careful when you are going into politics. It's better you go and look for another job instead of venturing into politics, because there's an idea that says anybody that wanted to eat with the devil must have a long spoon. And he who wants to eat the honeycomb in the rock will never think of, will not look at the mouth of the axe. Yeah, I think that congratulating me actually happened during the tenure of Goodluck Jonathan then when they were still counting and he saw that yes, the margin is clear, and he congratulated. For you to know that man actually has the clear conscience, man. That is why you see him, he can go around the world. He can walk about without even having any bodyguards or anything. As the September 21st governorship election approaches, Edo State Governor Godwin Obaseki said it will be hard for him to reconcile with those who have offended him in the course of governance. Daily Post report that Obaseki made the remark when he visited the Edo State Muslim Pilgrim Welfare Board to bid farewell to intending pilgrims for the 2024 Hajj and the launching of a Feed the Vulnerable program organized by the state government for Muslims in Benin City. Excuse me. The remark was sequel to an appeal made by the state chairman of Muslims Pilgrim Welfare Board, Sheikh Ibrahim Oyare Kwa, who urged the governor to reconcile with those who have offended him as well as those he offended in the course of his duties as a governor with a view of winning the election. Responding, Obaseki, who said, good can't reconcile with evil, opining that there was no way
one can convince evil to be good. According to him, we can't continue to convince those evil who would enjoy seeing our people miserable, who wants to keep so much for themselves and leave the rest of our people poor. Obaseki, however, said that for the good things to continue, the people have to ensure that his chosen successor, Ighodaro of the People's Democratic Party, who will continue where he stopped, wins the September 21st governorship election. Do you think with what he said, this man is going to win? Well, you know, everybody, any governor that is on seat, we always want to put somebody. But I don't think it should. I don't think he should come out to say that, even if he knows that he's not going to forgive those that offended him. I don't think he should come out to say let me tell you this: it's better you speak your mind and let everybody knows where you are going than to pretend to become what you are not. You are fighting against somebody now, you pretend as if nothing went wrong. What I'm saying is, those people of Edo State can actually use that against if Edo State people has actually seen Obaseki's work in his own tenure, that he is a man that loves his state and loves his people. He actually according to the news, now Obaseki was the first governor to have increased the salary of his people. If his work is okay for them, it is his work that will speak for the next person that is coming. But those people will not be like some wiki and sing live for that's why I said everybody wants a loyalist. Wants a loyalist, so they can control the affairs of their loyalists. This is what you should do, this is what not to do, this is what I will get from the revenue that is coming to the state. You know? I thought when this man was removed as the deputy governor, Shaibu, I thought he was going to come back because he said he's coming back with full force, going to court. No, yes, he said he's coming back. He's actually coming back because he's... no, like he's going to take his position back as deputy governor. No, that is not what he meant. What he meant was that he's going to contest for the governorship election. You know that the whole house supported that they should impeach. That was the house because they were in PDP. That was the house. It is well. Alright, we've come to the end of News Review today. Do not forget to follow us on all our social media platforms like iClamo, on our Facebook, on our Instagram, on our YouTube, on our X account, on our TikTok at Wisdom Yard Online TV. Thank you, Ambassador Oluwa Rotimi, for joining. Thanks to all our viewers out there, and thanks to our sponsor, Nokwa Abels and King Victor Nigeria Enterprises. I remain my humble self, Odunwayo Adelere. Be good and be fine. Bye for now. jẹ́ ìkànnì ìyàwó bàbá àwọn àgbààgbà tó ṣáájú mẹ́ta ti kú ní ìyá Gani ìyá Rísí méjèèjì wọ́n ti kú ìyá Ṣẹ́gun ìyá ti kú ó di mẹ́rin tó ti kú ibíbà jẹ́ ilé tèmi ilé bàbá mi ibíbà ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀ ẹni tèmi tó fẹ́ kò sí wàhálà o torí bàbá láìkẹ́ ọmọ ó dẹ̀ láìkẹ́ àwa ìyàwó kò jẹ́ kó pọ̀ síbì kan tó bá jí lóru báyìí wọ́n mú tẹ́sí wọn wo gbogbo àwọn ọmọ káríkárí wọ́n láìkẹ́ ọmọ gan-an tó bá dẹ̀ fẹ́ travel wọ́n ní tọ́mọ bá ti gbé náà ẹgbẹ́ lọ sílé Olúṣeun níjẹ̀bú Òde bá ṣe ń ṣe nìyẹn tó bá dẹ̀ di parí oṣù àbí tó bá dé wọ́n sanwó àwọn tó ń ṣeré fún gbà wọn Decca record náà jẹ́ òyìnbó ni wọ́n wà ní ó dàbí pé Sábó náà wà ní Èkó ibẹ̀ náà wà gbà tó ń kúrò lábẹ́ wọn ọ̀rọ̀ wá ṣe star record ọ̀rọ̀ pẹ̀lú Ike Dairo ọjọ́ wa ní star record rẹ́kọ̀dù tí wọ́n ní star record náà fìdẹ̀ fi ṣe wọ́n ṣe star record tí wọ́n olóbẹ̀lì wọn náà lóbẹ̀lì torí gbogbo àwọn tó bá ṣiṣẹ́ yẹn ìgbà tó Ọlọ́run dẹ̀ ti ṣe tọ́lọ́run ti gbẹ́wọ̀ wọn sókè wọ́n wá dá tí wọ́n lẹ̀ star record rẹ́kọ̀dù tó gbórúkọ wọn jáde pọ̀ tó gbé jáde jù ní iná tiwọn ẹ̀fẹ̀tí síbí ẹ̀bẹ̀rẹ̀ ẹmújó iná ràn ẹ̀sìdìrúkẹ́ ẹmọ́wọ́ kan sórí ẹmọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dì kí ẹmí ajó lọ olómi dákun jọ̀wọ́ súnmọ́ mi dákun bèbí mi kò rè tèètì pátápátá wọ́n ṣe fúnra àwọn ní star record nìyẹn ṣẹ́rí tí mo ní Decca record yẹn kìí ṣe bẹ̀rẹ̀ náà ṣe record náà rẹ̀ sí tí wọ́n gangan ní star record ibẹ̀ náà ṣe record wọn sí
wọ́n wá ní ṣọ́ọ̀bù ní Èbúté Mẹ́ta 8 Griffin Street l'Èbúté Mẹ́ta lẹ́kọ̀ọ́. Àjàó Òru ọjọ́ wà Wáìkè Àjàdí ìyẹn náà ti wà, gbogbo àwọn bàbá Yusuf náà wà, Àká wà, àti bàbá tí Àká pápá ń sìnkú ìyá ẹ̀lẹ́gbàá bàbá náà lọ ṣeré fún ìyẹn náà fi ṣe rẹ́kọ́ọ̀dù pé ẹ ṣàkà ọmọ Láwálé lọ ọmọ Múrẹ́nikẹ́ ó ṣàǹdé màmá ọmọ àṣẹrù ẹ̀ fún àṣẹ ẹni ìgbàròyìn lọ́jọ́ tí mo rí brandish máàpù ṣe ló parẹ́ lọ láàgbo star laja tọ́ọ̀pù ni wọ́n fi ń ṣọwọ́ àkáǹṣe gudu méje ọkọ̀ Àbẹ̀kẹ́ ẹ̀kọ́ Ṣàdíà ọkọ̀ Bílíkì ọkọ̀ Fàlílà ikọ̀ ṣoṣo àràbà tí ń lè gbé kìjì Àká ọmọ Láwálé ṣe rí Àyìnlá Ọmọwúrà bó ṣe lágídí tó bá bábà palágbo ó máa dọ̀bálẹ̀ ni ìyẹn ló fi ṣe rẹ́kọ̀dù kan gbà kan pé ní eré lórí àgbáyé Ìṣọ̀lá mo fẹ́ àrejù ó wà ní rẹ́kọ̀dù ẹ̀ kì í dójú ti bàbá pé èmi náà máa ṣe eré tèmi yìí ó bá ti rí wọn báyìí bàbá mi wà ń bí báyìí o wọn á dẹ̀dẹ̀ fúnra wọn ọmọ bàbá mi tó lóyún tó ń kọ́ sìn orin yẹn kò tiẹ̀ yé èèyàn kò sọ ọgbọ́n tá a lè rí kọ́ ń bẹ̀ a lè rọgbọ́n kọ́ ń bẹ̀ orin tó ń ṣe ń sìn a lè rọgbọ́n kọ́ ń bẹ̀ nítorí ìgbà tí wọ́n ṣe rẹ́kọ̀dù kan ni pé káfíwọ́ kọ́ ọmọ nìwé ló dá ayé ọ̀làjú láwa ẹ̀kọ́ ní gbọ́mọdé ga bí ẹ̀kọ́ lóògùn bí òra mọ́tò méjì lápapọ̀ láì fowó tọ́mọ síwájú kò bọ́ sí rárá bówó bá dé káfí tọmọ nìwé ló dá ọmọ tí ò bá kàwé lọ́jọ́ iwájú wàhálà pọ̀jù ẹ̀sìpírẹ́ǹsì oníṣìfù ẹgbẹ́ ẹ̀ ni ó máa sàn ṣàṣà ni ó máa ṣe dọjọ́ ẹkú ẹni bímọ kó tẹ̀míwé sórí ire okùn wọn láti kì í jálè fowó rà dọjọ́ alẹ́ fún. ọmọ bàbá tó ń ṣe ti di méjì nọ́mbà 1 ní Musiliu Ìṣọ̀lá ọmọlúwàbí dẹ̀mí ẹgbẹ́ ìṣẹ̀bà ọba ọ̀gá Wàsíù Adélàbújá ìyẹn ń kọ fúdì ń kápálà àwọn méjì náà ni tí ẹ̀gbọ́n ẹ̀ bá lóde Musiliu ìlẹ̀gbọ́n tó bá lóun rẹ̀ ráàyè ṣe ló máa pe Làmíjá pé ibi báyìí o mi lè ráàyè lọ o iye báyìí náà mú wa gbé fún mi kò ní yọ ń bẹ̀ adẹ́nu kò lọ ṣe tó bá dé àtúwá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni kò sí gbẹ́mi sí èmi tó ìmọ̀ràn tẹ́mi lè gbà wọ́n ni pé bí ò tiẹ̀ dẹ̀ sí rẹ́kọ̀dù kásẹ̀tì ẹ̀ wà kọ́ tiẹ̀ jókòó nílé wọn jọ́ kan kọ́ máa gbọ́ tó bá ń gbọ́ rẹ́kọ̀dù yẹn wọ́n rẹ́gbọ́n kan bẹ̀ wọ́n fi kú tiwọn wọ́n fi kàn kan á lè dáa torí gbé ìtọ́ máa ní yọ̀dí ara fẹ́ sán ṣé ni nìyẹn gbogbo ní bàbá làárọ̀ gbọ́ kan bẹ̀ gbogbo ní bàbá làárọ̀ gbọ́ kan bẹ̀ gbogbo ètò ń bẹ̀ yìí sìn ó dàbí pé gbàtẹ́ egun jó tó ń gbé kìtì ọgbọ́n ìlà fẹ́ kọ́ lọ́rọ̀ egun tó ń gbé kìtì gbàtẹ́ mi dọ́dọ̀ ìwọ̀n rẹ́kọ̀d tó ń ṣe ó lé cc tí star record náà ṣe wọ́n sí àmì ìkọ́ ìtọ́ ti ṣe fún dẹ́ka record òyìnbó làwọn yẹn àdúpẹ́ lọ́wọ́ ilé wisdom 90 lágbára òkèlè ẹ̀ máa lọ ibẹ̀ ìní jóná ẹ̀yìn alágbèdá gbogbo ẹ̀yìn òṣìṣẹ́ tẹ wà ń bẹ̀ promotion tó dáa náà máa fi wáyé rí tí wọ́n bá fi góòlù ránṣẹ́ ẹ̀wọ̀n ẹ̀mí wọ̀ ń bẹ̀ ọlọ́run sì tọ́jú àwọn ọmọ yín ẹ̀mí fi kan gbà kan ẹ̀mí dẹni àrùká tẹ ẹ bá lọ sí India ẹlẹ́wọ̀n òbí ni wọn nítorí ààrẹ gbẹ̀yìn lọ ọ̀là kún fáyà kún ọ̀là àwọ̀lá ìlà àkọ́ta ìlà àbùlà àlejò ẹ̀sìn. mo ní bó bá wù Ọlọ́run ọba mi yóò ṣẹ̀dá àfọ́jú yóò sì tún ṣe àǹfààní ju ẹni tó ríran lọ wò tó bá sì tún wù ń gbà míì àṣẹ̀dá arọ sílé ayé ìyàn àtúnwá ṣàǹfààní ju ẹni tó lẹ́sẹ̀ ibi èèyàn bá fojú sí ń gbà míì ọ̀nà yìí gbàbẹ̀ lọ amọ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi tó jẹ́ pé ó fún wa lóore ọ̀fẹ́ àti àǹfààní àkókò tá a wà yìí tó jẹ́ ká mọ̀ dábí ẹdun rọ̀ bí òwe torí pé níwòye àná là ń dágbére lórí ètò tani kọ́lọ́wọ́n ọba mi tún jẹ́ ó ṣeé ṣe fún wa ká pàdé láyọ̀ lónìí Ọlọ́run ọba mi sì jẹ́ ó ṣeé ṣe bẹ́ẹ̀ fún wa èmi àti yín a wà láyé
a wà láàyè àti wọ́n wà láàyè tó dáa a wà lókè èèpẹ̀ àrógun gbàmígbàmí àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ayé tó dáa náà láwa wọn kò sí pé ẹfun lómi ẹfun lẹ́jẹ̀ kò sí pé ẹ ò sì rọ́jú gbòkèlè kan yìí ọlọ́run òjò orí bẹ̀ fún àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run àti gbogbo èèyàn olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé kù déédéé wòye a sì kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láwa yìí ìkànnì kan tó jẹ́ àkọ́kọ́ gàgàràgà tó gorí ọ̀pẹ̀lẹ̀ lẹ́kẹ́ńtẹ́ ẹ̀mùkójútélé ó tó kò bẹ́ẹ̀ ni ìkànnì gbogbo àwọn nǹkan tá a bá mú wá sí etí ìgbọ̀nyín authentic ní kódà confam ní pẹ̀lú lójú méjèèjì àwọn ibà wọn hèrà kátó àlàáhìrè èyí tí ó lọ́mọ nù àìbá wọn ṣèrú ẹ̀ ọkọ yẹmí lèmi jẹ́ òun bá ti ń jóyìn wọ̀ láǹgbò mọ̀rẹ́ alágbàdo òde ọmọ àtàkùtẹ̀ ẹ̀nu omi ọmọ ògègè lódò sàn yà wà nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹkú kalẹ̀ ẹkú déédéé wòye ìmọ̀ là ń lọ lórí ètò lónìí ẹ mọ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ lọ́kàn òjọ̀kan tó bá ń ṣẹlẹ̀ ní gbígbóná fẹlifẹli ní yàjóyàjó àwọn náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ta ẹ̀jẹ̀ tí yìí ó di sí lọ́jọ́ tòní àtún ti kó dé lórí ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ kí làwọn nǹkan tí a fẹ́ máa fi ọ̀rọ̀ ojú tó rọrọ̀ lé lórí àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ àwọn nǹkan tó ń dùn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà pàápàá jùlọ ipò tí orílẹ̀-èdè yìí wà ó ti tó 30 ọdún sẹ́yìn tí ò bá jù bẹ́ẹ̀ lọ tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ní irú ìrírí eléyìí tá à ní lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tó yẹ pé ebi ti wá sọ gbogbo èèyàn di aláìlọ́pọlọ tó yẹ pé kálukú ohun tó bá rí ní ń jẹ o wọ́n tó bá tiẹ̀ rẹ́ tó bá róúnjẹ ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì jẹ lójúmọ́ òyò ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orílẹ̀-èdè Nàìjíríà ti kúrò lọ́rọ̀ pé ìṣẹ́ àtòṣì ń bá wa fúnra báyìí ebi ń pa wá lójú méjèèjì iṣẹ́ lè máa tí àwọn èèyàn ń bò míì wọ́n lè má raṣọ wọ̀ sọ́rùn wọ́n lè má rí mọ́tò rà wọ́n lè má kiri ilé kọ́ ṣùgbọ́n wọ́n ó jẹun wọ́n ó sì yó ṣùgbọ́n láyé ẹ pàtẹ́wọ́ fún Tinubu yìí ẹ wò ó èèyàn ò rí mi ẹ̀ràn lẹ̀ báyìí yóò pè lówó torí pé ebi ti sọ àwọn èèyàn di oríṣiríṣi nǹkan àwọn èèyàn tó máa ń yan bọ́ngbà kan pé èmi ò ní jẹ fùfú gàrí èmi ẹ bá wọn mú best food wọn gan nísìnyí nù tí wọn ò sì tiẹ̀ lè jẹ́ torí pé nígbà tí wọn bá lówó tí wọn fi rà á bóun ó sì rí jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn ló ń kú sílé ìwòsàn lójú méjèèjì ìgbà tí àwọn ń gbọ́ èmi gangan fúnra mi mo ti ẹ̀wà rẹ̀ kẹ́lẹ̀ mú nítò ẹja máa wo ibi tí kìíní yóò já sí o gbogbo àwọn ààrẹ tó bá jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo wọn ni wọ́n máa ń ṣe ayẹyẹ ọdún kan tó ń gun rí àlééfà tí wọ́n sì sọ oríṣiríṣi àwọn àṣeyọrí eléyìí tí wọ́n ti ṣe táwọn aráàlú ó sì tún rọ̀jò àdúrà fún wọn. mo pè kan lára àwọn tó àtàjọ jẹ́ òṣìṣẹ́ nílé iṣẹ́ ìmúyọ̀dà ọ̀gá mi ò ọ̀yà jẹ́ àjọ jáde lọ mo fẹ́ ká lọ béèrè lọ́wọ́ àwọn aráàlú pé kí wọ́n bá ń pàtẹ́wọ́ fún Tinubu kí wọ́n sì bá ń ṣàdúrà fún ọ̀gá nítò òun ò lè gbé kámẹ́rà tẹ̀lé mi lẹ́yìn o wọ́n tó bí àwọn ọ̀gá méjì bẹ́ẹ̀ tí mo bá sọ̀rọ̀ pé bí mo bá fẹ́ lọ́wọ́ nìkan lè dá lọ lórí à ń sáré àwọn ò lè sáré kàbàkàbà èyí ò túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà ò gbádùn ààrẹ orílẹ̀-èdè yìí ni wọ́n ń gbìyànjú wọn ní ìwọ tó bá jáde kó jáde bọ́ọ̀tà kó rí nǹkan tójú rẹ̀ ó rí orílẹ̀-èdè Nàìjíríà ẹ méjì àpàrọ̀ tanra wa jẹ Yorùbá ní bẹ́rù bá jọba ìyàwó jẹ́ èèyàn òun ló dífá fún ìmọ̀dò tí ìbáṣeré ẹlẹ́dẹ̀ àbàlújẹ́ ẹ mọ̀ ìgbà tẹ́ ẹ bá fi ẹni tí ò tọ́ sórí àlééfà tẹ́ ẹ bá ti gbọ̀nà àlùkò mọ̀ nkọ́rọ́ ìgbé èèyàn tí ò tọ́ sórí oyè dé orí oyè ohun tójú mọ́ rí náà nù o àwọn kan lọ fi agídí wọ́n gbà kò tí ìbò ń bì kan àwọn kan jí kìnnì kan gbé wọ́n dàbò bì kan rú wọ́n fàbò bì kan ya oríṣiríṣi nǹkan báwọn nǹkan táwọn ilé ìbò ń pè ní rìsọ́ọ̀tì irú nǹkan báwọn èsì àbájáde rẹ̀ òun náà lẹ́rí yìí láti ìgbà tí mo ti tán ti ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà táwa náà ti gbọ́njú èmi ò tí ì rí ìṣèjọba tó jẹ́ pé ó jẹ́ eléyìí tí ò gbárùyé àwọn aráàlú ní tí ìrírú ẹ̀rí o tó yẹ pé tara wọn nìkan nǹkan tó bá ti sọ náà lábẹ́gẹ́ ìtì ìrírú ìjọba bẹ́ẹ̀ rí irú lòun ò tẹ́rí àfìgbà tóun dókè ìmẹ̀sí tí wọ́n pè òun léegbọn o bẹ́ẹ̀ ni torí pé àtìgbà táwọn ọmọ Nàìjíríà ti ń dìbò fáwọn olóṣèlú wọn ò tí ì dìbò fún ọkọ ìyá wọn bíi tẹ́lẹ̀ yìí rí o àwọn nǹkan tí ẹ̀rù sùnsùnsùn wọn ní àbí àwọn ìjọba òkùnkùn lọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú ìwáfìyà jọmọ Nàìjíríà ni nǹkan méjì kan pàtàkì wọ́n wà tá a fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lé lórí lọ́jọ́ tòní kó tó di pa àbọ̀ sórí ọ̀rọ̀ ààrẹ tó ní àyájọ́ ọdún kan òun ò ní í ṣe o àkọ́kọ́ nǹkan tá a fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lé lórí òun náà ní ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà a mọ̀ pé ńgbà tí ìjọba tí wọ́n ń bẹ̀rẹ̀ sí gbé owó gbogbo nǹkan wọn ní ikún jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀dí fúkẹ́ ikún ò mọ̀ pé ohun tí ń dùn ní ń pa ni o àti pé ìwọ tó bá mọ nǹkan fi pamọ́ gbìyànjú kó o rántí o pẹ́nìkan ń bẹ tó mọ̀ wá
bẹ́ẹ̀ ni bí múnimúni ò bá má tóun náà ò bá gbìyànjú kó sọ́ra ṣe gbanigbani nǹkan bẹ́ẹ̀ bì kan o. ibi ayé bá wà dé láàrí yìí àti bí àwa náà bá lé ayé dé ìgbà tíjọba yìí bẹ̀rẹ̀ sí gbowó gbogbo nǹkan inú wọn ń dùn wọ́n rẹ̀rín wọ́n ń wò pé ọwọ́ ti tàwọn ará bí dáńgbòrò ò bá wọn. ẹgbẹ́ òṣìṣẹ́ náà sì dúró wọ́n bẹ̀rẹ̀ sí wò wọ́n kọ́nà pétò wọ́n ní àfọwọ́wẹ́wọ́ lọ́wọ́ fi ń mọ́ àjèjì ọwọ́ tẹ́ ẹsẹ̀ rí wọn ọ̀kan báyìí ò gbẹ́rù dórí àfitẹ́rù ọ̀hún ò bá wúwo lókù tá a bá fi ọwọ́ sowọ́pọ̀ orílẹ̀-èdè yóò lè débi tó dáa ṣùgbọ́n gbà táwọn kan ti ríra wọn gẹ́gẹ́ bí ẹni pé àwọn jẹ́ àparò kan tó ga jù kan lọ a sì mọ̀ párò kan ò ga jù kan lọ àfẹ́yìn tó bá gorí ebè ìjọba bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó jẹ́ pé àwọn nìkan ló ń ṣègbè fún bọ́n bá ṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà àwọn olówó àwọn ọlọ́lá àwọn ọlọ́rọ̀ àwọn olóṣèlú nìkan ni ìṣèjọba wọn ń ṣègbè fún lórílẹ̀-èdè yìí ẹ̀yin náà wá wo bí abára wa dé báyìí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wa gbọ́ ọ̀tà pé tẹ́yìn náà bá fi owó kún gbogbo nǹkan báyìí ẹ rántí pé àwọn òṣìṣẹ́ tẹ́ ń sanwó oṣù fún àwọn náà wọ́n lọ ra àwọn nǹkan tẹ́ ẹ fowó kún yìí o ọ̀dà ẹ wàá fowó kún àwọn òṣìṣẹ́ náà àní ẹ má sọ epo bẹntiró di 10,000 lítà kan o ẹ̀rẹ́dì àti san mílíọ̀nù 10 fún òṣìṣẹ́ tó gbowó tó kéré jùlọ tẹ́yìn náà bá fẹ́ ṣerú ẹ̀ ní báyìí wọ́n ti wá bẹ̀rẹ̀ ẹ mà tìgbà tó ti bẹ̀rẹ̀ sí fa ọ̀rọ̀ ọ̀hún tó ń fà bí ẹ̀ ń fa tó ń gbà lọ́wọ́ ara wọn bí ẹ̀ ń gbàgbà ọtí ẹgbẹ́ òṣìṣẹ́ ní 1,625 náírà 625,000 naira làwọn fẹ́ gbà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jùlọ ìjọba Nàìjíríà wò sùn ní akéèní àti àlè tó bá wọn àáfùn ilé 2,250 náírà 48,000 naira ẹgbẹ́ òṣìṣẹ́ bá fún múná bá fárígá ẹ mọ̀ pé wọ́n ní àtọ̀nìdó ẹ̀kan ní níyìí mọ̀ tó bá ṣe lónìí tòró ń tọ̀hún tàn tó bá mọ̀ pé ó tàn òun ní ọ̀dà túmọ̀ bọ̀ lọ́la bẹ́ẹ̀ yóò gbà. ìgbà wọn tọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n béèrè ìjọba ẹgbẹ́ owó epo wálẹ̀ ẹ ṣe báyìí ẹ lọ fọkàn balẹ̀ àti ń ṣiṣẹ́ lórí ẹ̀ àwọn sẹ́nẹ́tọ̀ òun náà ṣe kùn kọ̀ǹdùkọ̀ǹdù báyìí wọ́n bóde bí ẹlẹ́dẹ̀ tó mú mi ẹran yó wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo ẹ fọkàn balẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn kò ní sí nǹkan kan wọ́n tan ẹgbẹ́ òṣìṣẹ́ lákọ̀ọ́kọ́ tàn wọ́n lẹ́ẹ̀kejì tàn wọ́n lẹ́ẹ̀kẹta débi pé ẹgbẹ́ òṣìṣẹ́ gan ti wá fẹ́ di ẹgbẹ́ yẹpẹrẹ nílẹ̀ Nàìjíríà àwọn èèyàn ti fẹ́ ka ọ̀rọ̀ wọn kún mọ́ ojú àgbàrá ni wọ́n fi wá wo kúdẹ̀tì ìyẹn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ojú àgbàrá tó ń fi wo kúdẹ̀tì ẹgbẹ́ òṣìṣẹ́ báyìí òun ló fẹ́ kó wàhálà bá wọn báyìí ẹ mọ̀ pé ni wọ́n bá ti fojú àgbàrá wo kúdẹ̀tì omi ó gbé lọ o ó di dandan ni o pẹ̀lú bọ́rọ̀ òun ṣe wá rí ìgbà tí wọ́n wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí jú ọ̀rọ̀ ọ̀hún láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ wa ní àwọn ò ní gbà o iye táwọn sọ pé àwọn fẹ́ gbà náà làwọn ó gbà ìjọba ẹ má wulẹ̀ rò pé báyà bíi tìgbà kan tẹ́ẹ̀kan sọ̀rọ̀ táwọn ń gbà sí yín lẹ́nu àwọn ti rí pé ọ̀rọ̀ yín aṣáyèrè àti èrè ni ó jọ gbẹ papọ̀ o kẹ ẹ lè sọ pé ẹ lọ jókòó ẹ àti gbọ́ kẹ ẹ tún wá gbé wa gan ṣe áyán mọ́ ìjọ òní ilẹ̀ ṣe àmì ìjọba ẹwẹ́kú ẹwẹ́lẹ́tẹ̀ tí wàá kòtò nígbàrú ẹ̀mọ́ láwòkò tá a wà yìí ọ̀dà bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ ìjọba wa ní torí pé ẹ̀ sọmọ dáadáa torí pé ẹ̀ ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè lójú méjèèjì á ṣèrànlọ́wọ́ fún yín á bá yín gbóhùn sókè wọ́n bá gbé sí 4,450 náírà ìyẹn 54,000 naira ẹgbẹ́ òṣìṣẹ́ wa ní ẹ dákun torí Ọlọ́run ṣé owó òru ni àbówó iyọ̀ àbí ti magí gbogbo eléyìí tẹ́ ń ṣe yóò dàbí pé ẹ̀ tí ì ṣetán o tẹ́ ẹ̀ bá ṣetán tẹ́ ẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sọ̀hún tá a fẹ́ gbọ́ ìjọba náà bá yarí pé àwọn ò lè kọjá 1,450 náírà òun o ìyẹn 54,000 naira báwọn ò lè kọjá ẹ̀ láíláí tẹ́ ẹ̀ bá ti gbà ẹ̀ gbà náà ẹgbẹ́ òṣìṣẹ́ ní tẹ́ ẹ̀ bá ṣetán kẹ́ ẹ pè wá àwa náà gbà à ń lọ ní tíya wọn bá ní ọ̀dà níbi ọ̀rọ̀ dé ẹ jẹ́ kí kálukú tiẹ̀ kọ́kọ́ lọ inú ìpàdé tí wọ́n ṣe ní ọjọ́ tàná kí kálukú tiẹ̀ kọ́kọ́ gba ìsinmi bí 30 ìṣẹ́jú ẹni tó bá fẹ́ mú mi kó lọ mú mi ẹni tó bá fẹ́ yọ nǹkan mu kó yọ mu ẹ wá padà wá nínú ìpàdé lẹ́yìn ìpàdé yìí ẹ̀wọ̀n fẹ́gbẹ́ ìjọba àpapọ̀ tí láwọn ò ní gbà àwọn ò ní fi nǹkan kan kún owó fáwọn òṣìṣẹ́ o ìjọba àpapọ̀ náà dà ẹ̀kọ́ má dàbí pé àwọn náà ò jáwé sóbì díẹ̀ ọ̀dà àáfùn yín ní 1,067 náírà ìyẹn 57,000 naira ẹgbẹ́ òṣìṣẹ́ wa tí ì bá ṣe pé ẹ̀yin ya ìka tẹ́ẹ̀sì ìró tara àlùmọ́ ti yín ẹ wo adúrú nǹkan tí
ẹgbẹ́wó àwọn nǹkan táwọn èèyàn ń rà lórílẹ̀‐èdè yìí lọ èló wọn ń ta fùfú kékeré báyìí ẹ fẹ́ lè rà lẹ́gbẹ̀rún kan náírà báyìí àbí à ń sọ̀rọ̀ àwọn ajínigbé agbanipa aṣèkínní kan lóríṣiríṣi tí wọ́n bá ń jẹun tí wọ́n ń yó tọ́tàn wọn balẹ̀ tó wà ń gbòòrò kẹ́nìkẹ́ni ó tó ronú pé òun fẹ́ lọ ṣiṣẹ́ ibi tí ó jẹ́ṣẹ́ kú kò sẹ́ni tí ó fẹ́ ṣe é torí pé kí ni lẹ́yìn ká ṣébí kí wọ́n ti ṣẹ́ díẹ̀ tí bá rówó ń jẹun táwọn òṣìṣẹ́ bá rówó lọ́wọ́ wọn ò lè náwó sí gbòòrò owó pọ̀ lọ́pọ̀ yanturu fáwọn èèyàn láti ná ẹ̀yin olóṣèlú wa ń dá owó ọ̀hún kó pamọ́ sàkóso àpò ara ti yín wọ́n láwọn ò gbà ó ẹgbẹ́ òṣìṣẹ́ náà wá ní ọ̀dà kó má dàbí pé tiwa náà pọ̀ á ṣe ní ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà 500,000 naira tẹ́ bá ti lè san yún àti kúrò ní 625,000 àti yọ 125 kúrò fún yín bó ti ẹ̀ jẹ́ pé 3,000 4,000 ẹ̀yin fi ń kún ti yín fún wa àwa tún ti yọ 125,000 àti yọ kúrò fún yín ìjọba ní tó ẹ tún bá wa ṣe kí ní ọ̀hún ni o lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ pàdé tí wọ́n tún wá fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ ní ọba ní ọ̀dà àwa náà ibi tá a dúró sí 497,000 naira bẹ́ẹ̀ bá ti lè san kí kálukú mọ̀ bá tiẹ̀ lọ ìjọba ẹ̀ máa dájọba ṣe àwọn òṣìṣẹ́ àṣìṣẹ́ mọ́ wọ́n á sún ìpàdé ọ̀hún sí ọjọ́ 28 oṣù karùn-ún ọdún tá a wà yìí ẹ̀yin náà kọ́kọ́ wò ó ọjọ́ tí wọ́n fẹ́ yọ sọ́bsidì kò ju ìṣẹ́jú àáyá lọ tún èyọ sọ́bsidì dànù kí wọ́n fowó kún owó àwọn òṣìṣẹ́ ní wàhálà dé yìí o ọjọ́ tó ń fẹ́ sọ pé tó àwọn ti yọ sọ́bsidì o ẹgbẹ́ ọmọ Nàìjíríà ìṣẹ́jú àáyá ló gbà wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ní dọ́là àti àwọn fẹ́ kí dọ́là wà ní iye kan náà àti parallel market àti parallel market kí gbogbo wọn jọ jẹ́ iye kan náà kò gbà wọ́n ìṣẹ́jú kan wọ́n bá fẹ́ fowó kún epo lónìí kí ó gbà wọ́n ìṣẹ́jú àáyá gbogbo wọn ṣe ń pariwo lọ́tún lọ́sì yìí àwọn òbítíbitì bílíọ̀nù wọn ń kó jáde fáwọn iṣẹ́ tí ò nítumọ̀ àwọn kan lọ sí àjì ẹ̀fì 90 bẹ́ẹ̀ 90 billion àbí 900 billion ni wọ́n fi kún owó tí wọ́n fi rán àwọn èèyàn lọ sí àjì ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń rán lọ yìí kò tẹ́lá pín 900 billion fọmọ Nàìjíríà àṣàtò 1 billion gbogbo wa tó bá kà wá àtọyún inú ni o àtàṣẹ ẹ̀dí ni o àtàrúgbó ni o àtòmídán ni o abilékọ ni o baálé ilé gbogbo àtó 1 billion ẹ wá fi 900 billion ẹ jẹ́ kọ́kọ́ pín kẹ́jẹ́ wo akoto owó àwọn èèyàn kẹwàá sẹ́ndì 2 million sí akoto owó gbogbo ọmọ Nàìjíríà náà kẹ́kọ̀ọ́ wò pé bẹ́ẹ̀ láàrin oṣù mẹ́fà báwọn èèyàn tẹ̀ tún pariwo ebi mọ́ Bíbélì àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ òun náà sọ̀rọ̀ ó lẹ́ni tó bá mọ rere ṣe tí ò ṣe ẹ̀ṣẹ̀ ní fún o mo mọ̀ pé ìjọba tó wà lóde yìí wọ́n mọ nǹkan tó dáa wọ́n mọ nǹkan tó tọ́ o ẹ mọ nǹkan táwọn aráàlú ń fẹ́ ìgbà tí ara àwọn ìdí pàtàkì ṣẹ̀ríǹgbà míì wọ́n léèyàn ń wojú Ọlọ́run ń wọkàn báwọn èèyàn ṣe ń pariwo àti Tinubu bá débẹ̀ yóò sí bọ́dà oúnjẹ ó pọ̀ Tinubu débẹ̀ sí ò burú ju Haúsá lọ Tinubu wá bóde báyìí wá lóhùn òun ò ní ṣayẹyẹ ọdún kan táwọn lórí àlééfà torí òun ò fẹ́ ṣe kí ni ọ̀dà kí ni yapari rẹ̀ lórí tí mùkún lódò tó ní ẹwò bórí òun ṣe rí kí ni wà ń bẹ̀ àbí tó bá fẹ́ ṣayẹyẹ ọdún kan kí ni nǹkan náà tó fẹ́ sọ torí pé gbogbo àwọn ọmọ Nàìjíríà ó bọ́ síta kálukú ó bẹ̀rẹ̀ sí rọ̀jò ìpè ránṣẹ́ síjọba rẹ̀ gbogbo àgbáyé wàá mọ̀ pé tó òun yóò wá mú wa lọ kó tó di pa sọ̀rọ̀ dáadáa lórí ọ̀rọ̀ yìí torí pé ayẹyẹ tó máa ń ṣe ní ọdọọdún pàápàá jùlọ tí ààrẹ bá ṣẹlẹ̀ gorí àlééfà tó bá pọ́dún kan wọ́n máa ń ṣe ayẹyẹ ọdún kan tí ó sì wá sọ pé ibi àbáṣẹ́dé rèé o àwọn nǹkan tá a ti ṣe rèé àwọn nǹkan tá a ti ṣe rèé ibi ọ̀rọ̀ kù sí ibi tá a bá Tinubu ò fẹ́ wá ṣe é ẹ̀ wá ń sọ pé ẹ̀ fẹ́ náwó òdu ẹ̀nà èyí tẹ̀ ti ná dànù kí la ṣe fún yín ẹja àmọ̀bí àbáṣẹ́dé èló lẹ ti pàánù sọ́bsidì tẹ́ ẹ yọ dọ́là tẹ́ ẹ ti kó jọ èló lẹ ti rí ń bẹ̀ ẹja àwọn ọmọ Nàìjíríà ó mọ̀ àbí ara àwọn orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè pàtàkì ní àwùjọ tó jẹ́ eléyìí tó jẹ́ pé ó jẹ́ orílẹ̀-èdè pàtàkì nílẹ̀ adúláwọ̀ tí ọrọ̀ ajé wọn dáa jùlọ tá a bá wò wọ́n orílẹ̀-èdè àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kí ẹgbẹ́ òṣèlú APC tó débẹ̀ ẹ lọ ṣèwádìí nígbà tí ẹgbẹ́ òṣèlú APC débẹ̀ ipò wo ni orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí orílẹ̀-èdè wo gbapò kíní àá sọ fún yín lórí ètò ẹ wò ó kí ni ipa tó yẹ kí Tinubu kó
àti ipa àwọn gan lòun gan kó lórí ọ̀rọ̀ June 12 pẹ̀lú ọ̀rọ̀ ayẹyẹ àyájọ́ òmìnira òṣèlú àwa ara wa gbogbo ẹ̀ lórí ètò lónìí. Amójú ẹ̀rọ mi jẹ́ àkànṣe wọn lẹ́ka ìpolówó ọjà wa náà nígbà tí n bá dé padà a wà tẹ̀wájú níbi tí àbá ètò dé bá ń gbé kinní ọ̀hún òkè mo fẹ́ dà fún tòló mò ń bọ̀ òun tí ì dé. Bí mo bá ti kú kò yí Ọlọ́run nípò padà. ìdílé ìbẹ̀rẹ̀ ni wọ́n kàn fún àmọ́ ọ̀pá abánisọ̀rọ̀ ẹ máa mú eléyìí fún abọ́ọ̀lì kì í o ẹ ṣàlùkò ní fẹ́ẹ̀ tó ṣe kí ni mo gbé bọ́ọ̀dì owó tí bá lọ àtúkọ ni for one place to another place ẹrù kò yíṣu mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́ mo bá ti lẹ́sìn arábìnrin àti àbúṣá àbúrà ọ̀pá. Bí ó bá sí wọn kò sóhun tí mo lè ṣe. For management of power. In the heart of Nigeria's bustling markets, where the sights, sounds, and smells overwhelm the senses. But in the midst of chaos, there shines a beacon of hope. King Victor Nigeria Enterprises, where convenience meets tranquility and shopping becomes a pleasure. Join countless others who have discovered the joy of shopping at King Victor Nigeria Enterprises. At King Victor Nigeria Enterprises, we understand the importance of providing our customers with the highest quality products at affordable prices. Here at King Victor Nigeria Enterprises, customer satisfaction is our top priority. We're always here to help you find exactly what you need. Whether you're stocking up for the week ahead or grabbing a last-minute item for tonight's dinner, King Victor Nigeria Enterprises has everything you need to keep your home running smoothly. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa orí ètò yín ètò ọ̀rọ̀ tó ń lọ náà láwà ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láti ń dábí ẹ̀dùn rọ̀bì òwe ẹ wò ó kí ni ohun tá a ti ń fọ̀rọ̀ ọjọ́ tó rọrọ̀ lé lórí láti àwòrán wa ẹ mọ̀ ọ̀rọ̀ tí ó bá ń dunni wọn lọ́wọ́ tó bá ń dunni ẹnìkan yìí fi sábẹ́ aṣọ o ẹnìkan yìí sì fi abẹ́ àgbádá torí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ti wá débi ẹni pé wọ́n ń fi ọ̀bọ lọ̀ wá a sì ń rí sójú a sì lè ṣe nǹkan kan sí i lára àwọn orílẹ̀-èdè tó ọrọ̀ ajé wọn gbòòrò jùlọ nílẹ̀ adúláwọ̀ òun ni orílẹ̀-èdè Nàìjíríà wà bó sì jẹ́ pé wọ́n jẹ́ àkọ́kọ́ ní orílẹ̀-èdè tí ọrọ̀ ajé wọn gbòòrò jùlọ ó ní àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ ẹ wá jẹ́ àgbọ́ àwọn ipa tí orílẹ̀-èdè Nàìjíríà ọrọ̀ ajé wọn tó ti kó nílẹ̀ adúláwọ̀ àti pé ipò wo ni wọ́n wà báyìí wọn orílẹ̀-èdè adúláwọ̀ márùn-ún tí ètò ọrọ̀ ajé wọn tóbi àmọ́ tí òṣì àti ìṣẹ́ ń bá àwọn èèyàn ìlú wọn fínra. ààrẹ ẹ̀gbọ́ àtẹ̀jáde kan tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ owó ní àgbáyé ìyẹn International Monetary Fund IMF tó ń ṣe gbé jáde ó ti ṣàfihàn orílẹ̀-èdè márùn-ún tí ètò ọrọ̀ ajé wọn ti gbòòrò jùlọ dáadáa nílẹ̀ adúláwọ̀. Nàìjíríà tó fi ìgbà kan wà ní ipò kíní àwọn orílẹ̀-èdè tí ètò ọrọ̀ ajé rẹ̀ dáa jùlọ ní Áfíríkà ó ti wà ní ipò kẹrin báyìí tí orílẹ̀-èdè South Africa sì ti gba ipò kíní mọ́ wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí àjọ IMF ṣe ṣàlàyé fún wa. ẹ̀wẹ̀ bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kan bí wọ́n ṣe tóbi tó kò túmọ̀ sí pé irú ìgbé ayé àwọn èèyàn tó wà níbẹ̀ wọn ò gbégbé ayé tó dáa o pẹ̀tù ọrọ̀ ajé yìí tóbi ẹ máa gbọ́ kò túmọ̀ sí pé gbégbé ayé tó dáa torí irúfẹ́ àwọn èèyàn tó ń ṣèjọba yín ló lè sọ bóyá gbégbé ayé tó dáa kì í ṣe ọrọ̀ ajé yín. ìgbà tẹ́ ẹ bá mú ìkòkò ajẹranjẹgun tẹ́ ẹ bá fi ṣe olórí ìlú ẹ wá ní kí ológbò kóhùn náà rẹ́ran jẹ ibi tí kòkò yóò jẹ ẹran tán tẹ́gun dégun níbo ló ti fẹ́ rí tiẹ̀ kò tiẹ̀ lè gbọ́n lẹ̀ rárá ebi ní òpó ló ń gbòkú ọ̀pọ̀ orílẹ̀-èdè ló ní gbèsè púpọ̀ lọ́rùn ìpèníjà àwọn ohun amáyédẹrùn ọ̀wọ́n gógó àti àìrájájá ètò ọrọ̀ ajé IMF ní ìṣòro yìí ó ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè Áfíríkà míì South Africa ní orílẹ̀-èdè àkọ́kọ́ nínú àwọn orílẹ̀-èdè tí ilẹ̀ adúláwọ̀ tí ètò ọrọ̀ ajé wọn rọgbọ tó sì gbòòrò dáadáa tí orílẹ̀-èdè Egypt sì tẹ̀lé Algeria ló wà ní ipò kẹta nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà tó wà ń pò kíní tẹ́lẹ̀ kí APC tó gbàjọba wọn ti wà ń pò kẹrin báyìí orílẹ̀-èdè Ethiopia òun ló wà ní ipò karùn-ún. Dókítà Zainab Usman tó jẹ́ adarí ní Carnegie Endowment ó ṣàfihàn bí àwọn orílẹ̀-èdè náà ṣe mójútó àwọn ìpèníjà ètò ìṣúná wọn. ìgbà tó yẹ pé wọ́n tẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí ṣètò ọrọ̀ ajé ìṣẹ̀lẹ̀ fi lọ ra mọ́tò fáwọn aṣòfin ẹ bẹ̀rẹ̀ sí pín fáwọn aṣòfin owó ìlú ẹ wálé ẹ jẹ gbèsè
bẹ́ẹ̀ lẹ́ ń rà fáwọn adájọ́ nílé ẹjọ́ ẹ̀ ń rà fúnra yín ẹ̀ ń kọ́ oríṣiríṣi ilé travelling allowance ní gbogbo ẹ̀ lóríṣiríṣi ẹ̀ kàn ń rìnrìn àjò bó ṣe wù yín. orílẹ̀-èdè South Africa òun ni wọ́n sọ pé ètò ọrọ̀ ajé tiwọn lọ́wọ́ tá a wà yìí owó tí wọ́n ti ẹ̀kọ́ pa wọlé lásìkò tá a wà yìí kì í ṣe owó kékeré o $337 billion òun ni ìrètí wà pé wọ́n pa wọlé lọ́dún 2024 yìí owó wọn ni ó sì lo òkè jù dáadáa torí pé àwọn nǹkan amáyédẹrùn lóríṣiríṣi $337 billion ní títí wọn báwọn bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Egypt náà àwọn náà retí $347 billion táwọn náà pa wọlé tí Nàìjíríà àwọn retí $267 billion tí wọ́n pa wọlé orílẹ̀-èdè wa Nàìjíríà àwọn retí $253 billion naira gẹ́gẹ́ bí àjẹ IMF ṣe léde pé gbogbo ọrọ̀ ajé Nàìjíríà kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ẹ̀ lè pa ju iye báyìí lọ fún dídí ọdún kan Ethiopia ti wọn àwọn ó pa $205 billion. ẹ̀yin náà ẹ̀ wò ó torí àjẹjù àti jẹgúdújẹrá eléyìí tó wá mú kí ọ̀rọ̀ ọ̀hún kó ṣe bí ẹ̀ ń ká ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára ni pé Tinubu wá kọ̀ ó lóun ò ní ṣe ayẹyẹ ọdún kan tóun dórí àlééfà ìdí sì ni pé òun ò fẹ́ ṣòwò Nàìjíríà lófò ta ni afọ́jú ń tàn tó ní tóun bá wà nílé lọ́sàn-án òun ètàná ìgbà tí ò tanná àtìgbà wọn tanná kí lórí tẹ́lẹ̀ ẹ wo nǹkan tó wà ń bí ọ̀rọ̀ yìí pé kí ni Tinubu ní tó fẹ́ wá sọ fáwọn ọmọ Nàìjíríà kó òun ṣe láàrin ọdún kan tó wá lóun ò fẹ́ ṣòwò Nàìjíríà lófò lòun ò sì fẹ́ ṣe ayẹyẹ ọdún kan ọ̀hún ṣé bí Yorùbá ní bí ògùn ẹni bá dáni lójú àfi igbárí ni bó o bá sì lọ lọ́hùn rí ọjà àwọn èèyàn náà rí ọ pẹ̀lú lóòótọ́ a mọ̀ pé afẹ́yín pínran Ọlọ́run nìkan ní dájọ́ wọn o ṣùgbọ́n bí tẹ́ ẹ bọ́rọ̀ dé yìí kíran Yorùbá tó tún lè kó tún lè gbúrò pé wọ́n ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá sì tún wà ń pò yóò nira púpọ̀ o yóò nira o ọmọ Yorùbá débẹ̀ lẹ́ẹ̀kan fọkùnmọ́yọ̀ gbogbo ẹ̀ dàrú ẹ wá ń ṣèjọba bí ọ̀dájú ẹ ń ṣèjọba bí ẹni tó wojú ọ̀run yànyàn tó nílé òní súnmọ́ ẹ ń ṣèjọba bí ẹni tó wáyé tí ò ní filé ayé lẹ̀ lọ. ibi tí ọ̀rọ̀ wá dé báyìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá ń wò pé ọ̀dà ó ti lò ní ṣayẹyẹ ọdún kan àgbà bẹ́ẹ̀ ká máa wò ó ṣùgbọ́n tí June 12 tí wọ́n náà wà lára àwọn èèyàn tó jà fún un pé lọ́dún 1993 o eléyìí tí Moshood Abiola MKO eléyìí tí ó jáwé olúborí nínú ètò ìdìbò ṣùgbọ́n tíjọba ò kéde rẹ̀ pẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó jáwé olúborí torí àwọn aráàlú ni wọ́n mọ̀ pé jáwé olúborí ṣùgbọ́n ìjọba ò kéde rẹ̀ láyé ìṣèjọba Ibrahim Babangida tí wọ́n sì sọ pé ọjọ́ ìyẹ́ kó jẹ́ ọjọ́ òṣèlú àwa ara wa torí ọjọ́ náà ni ètò ìdìbò tó lọ wọ́ọ́rọ́wọ́ ní ìrọwọ́ ìrọsẹ̀ tí ó sì ní gbọ̀ngbọ̀ngbọ̀nú tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà ṣé wọ́n fẹ́ fi àìmọ́ ṣe títì ẹ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè ó fẹ́ fi gbọ́ pàǹtí sí àwọn èèyàn lójú ni àbí báwo tó jẹ́ pé wà ní ṣàyẹyẹ ọdún kan ẹni pé wẹ̀jẹ̀wẹ̀mú ò ní sí tẹ́ bá fẹ́ ṣe láàrin ara yín lẹ́ẹ̀ ti ṣe ẹ kàn ṣe kólóńbó àwọn ọmọ Nàìjíríà fẹ́ mọ̀ ibi ẹ báṣẹ́ dé àwọn ọmọ Nàìjíríà fẹ́ mọ̀ bí ẹbí tó dé àwọn ọmọ Nàìjíríà fẹ́ mọ̀ pé tó báyìí níbi tá a bọ́rọ̀ ìlú dé o àwọn ọmọ Nàìjíríà fẹ́ mọ̀ ẹ má fi nùwà mọ̀ jẹ ẹ ṣe ní ìṣàyájọ́ ọdún kan ṣé àtijọ́ tí àbùké tí ń rẹrù ẹ̀ ó sọ fún yín pé ẹ̀yìn ń ròun bí ẹ wá lẹ́yìn torí pé àbùké nǹkan mẹ́ lẹ́yìn ẹ̀yìn òní fẹ́ kó bá yín ròde tó sọ fún yín pé ẹ̀yìn ń ròun gbogbo eléyìí tẹ̀ tí kó jẹ náà ṣàkú nítorí ẹ túnṣe léyìí ẹ jẹ́ àmọ́ nǹkan tẹ́ ẹ ṣe ẹ jẹ́ àmọ́ bí ẹ bá ṣe dé ẹ má dájú ju ẹ má dábò wá lójú ẹ jẹ́ àmọ́ bí ọ̀rọ̀ dé báyìí Ọlọ́run ó ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà o ìṣèjọba tó ń lọ lóde yìí ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa lójú méjèèjì kó rọrùn o bàbá wa Tinubu abẹ̀yìn ni o ẹ̀jẹ̀ ìbùrẹ́ nítorí ọlọ́pàá bá ti ẹ̀ṣẹ̀ yín báwọn ọmọ Nàìjíríà bá ti ẹ̀ṣẹ̀ yín káti ẹ̀ nírú Àtíkù ló wọlé táwọn báwọn ọmọ Nàìjíríà ò tètè dìbò fún un á wò pé bóyá ìyá pé òun ò tètè dìbò fún tó ti jìyà kó tó dà rẹ̀ ló fà á ṣùgbọ́n ẹ̀ẹ̀kan tẹ̀yìn wá náà ni ẹ̀yin wọlé fúnra yín ẹ mọ̀ pé ẹ wọlé fúnra yín ẹ ti lóyìn ló kàn ó sì kàn yín ẹ sì wọlé lọ́n ti yín àbí tásọ̀ pé bóyá torí pé àtètè dìbò fún yín ni ìgbà tẹ́ wá débẹ̀ báyìí ọ̀rọ̀ yóò padà lẹ́yìn o
ẹ má gbàgbé o á padà ran etí pé mọ̀ pé njẹ́ òní àní yóò lẹ́yìn iṣẹ́ rí bó ti lẹ́yìn báyìí ọ̀rọ̀ yìí ó padà lẹ́yìn tẹ́ ẹ bá sì tẹ̀ wájú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣèjọba yín lọ yìí ojoojúmọ́ ni owó orí ń gbowó orí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ wọn ti iléeṣẹ́ wọn pa tí wọn ò ṣiṣẹ́ mọ́ ètò ààbò orílẹ̀-èdè yìí ó ti kúrò níbi tá a fi sí tẹ́lẹ̀ ó ti wá mẹ́hẹ̀ẹ́ débi àwọn àgbẹ̀ ò lè dáko wọ́n bá wọ lọ ní oko tó wọ́n dá oko pẹ̀lú wàhálà tó ń yáwó ṣe gbogbo ẹ̀ Fúlàní ó dẹran wọnú ẹ̀ wọ́n bá sọ̀rọ̀ pípa wọn ó pàgbẹ̀ dànù ayé ìṣèjọba ti yín ni o ìlú Àbújá ìgboro ìlú Àbújá tí a ní mínísítà fún ọmọ ìrànjú kan máa wọlé oléki òun ló wà ń bẹ̀ táwọn agbébọn wọlé gbé àwọn èèyàn lójú méjèèjì kò rí nǹkan kan ṣe sí o tàlẹ̀ wá ń tàn tí nǹkan bá jagbára èèyàn lọ kí báwọn nǹkan wọn ti ń ṣe kẹ̀ tó débẹ̀ a sì gbọ́dọ̀ nǹkan báyìí yóò dà kẹ́ ẹ̀dá kínní òun padà fún wọn o bẹ́ẹ̀ ni yóò dà kẹ́ ẹ̀dá padà fáwọn tí yóò ṣe é a ti rí pé àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé fún yín nù ẹ̀mí yín ò gbé ọ̀rọ̀ Nàìjíríà kì í ṣe ọ̀rọ̀ gbé ẹlé ẹran mú kẹ́ẹ̀kì ẹran ò rẹ̀ ní Nàìjíríà o ajá tí ò bá sì pa líìlí ẹmọ̀ pẹ́nu rẹ̀ ó ṣẹ̀jẹ̀ ẹni tí ó ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́dọ̀ dáńtọ́ lójú méjèèjì kì í ṣe ẹni tí ó wà jójú aládàn tí ó mọ̀ tàn wá jẹ́ ń bẹ̀ tó sì mọ nǹkan tóun fẹ́ ṣe fúnra òun ẹ dákun torí Ọlọ́run ẹ̀bẹ̀ lábẹ́ yín bá a bá ṣẹ̀yìn ẹjẹ̀bùrẹ́ o ebi pọ̀ ń lù ìyá ń jara àlù gbogbo àwọn nǹkan tẹ́yìn sọ pé a ṣe lè ṣe ọ̀dà palliative tẹ́lẹ̀ ìpínlẹ̀ òní tàwọn èèyàn mélòó lórí nǹkan kan gbà dè ní aláàárọ̀ yìí ẹtún lè fẹ́ pín owó fáwọn akẹ́kọ̀ọ́ tó mọ̀ ya ẹ̀yáwó ìgbà tó yá ẹtún ní àwọn kan lẹ́ẹ̀fún ẹ̀ ní fáwọn kan mọ́ ìjọba yín Ọlọ́run ò ní ṣe níjọba ẹlẹ́tàn a ti mọ̀ pé yìí náà ọmọ bí tẹ́ ẹ bìlọ́ǹgì sí kọ́lọ́wọ́n ọba àmì ó ṣàánú fún wa lórí ètò yìí ètò wa wọn ni òun ní ká jẹran kó pẹ́ lẹ́nu ó fáwọ́ fún òun ni ò ṣe bẹ́ẹ̀ gbà ọpẹ́ pàtàkì lọ́wọ́ gíwá àgbà kan tá a wà yìí ọmọọba dókítà náà Adélékè Ọ̀sìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà gbogbo àwọn fún wà pẹ̀lú wa lórí ètò adúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá yìí bákan náà ládúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tó ń ṣe nàpa àti King Victor Nigeria Enterprises gbogbo àwọn tó wà lẹ́yìn kámẹ́rà wa àti gbogbo àwọn tó jẹ́ àmójú ẹ̀rọ wa tó ń ti bá gbé òkè gbélẹ̀ látòórọ̀ adúpẹ́ àmọ́ olóore tó bá tún di ní ọ̀la á pàdé lórí àkọ́tún ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ Ọpẹ́yẹmí Oyèwọlá náà lórúkọ tèmi tó bá di ọ̀la náà ńkọ́ ẹ̀mọ́ sí yẹ́jẹ́ o ìrẹ̀lá fi pàdé ó dàbọ̀.